tó fi owó yẹn ṣe ọmọ yẹn dẹ̀ fi ṣe fídíò dẹ̀ fi hàn bóun ṣe fi owó yẹn tó ti ná gbogbo yẹn sí gbogbo kan tán ní kó ná sí of recent ní àná èèyàn kan sẹ́ǹdì owó màálù méjì sí ó dẹ̀ ra ó ṣe fídíò ẹ̀ pé màálù tó ní kí n ṣe ní o pé kóun fún àwọn èèyàn lóúnjẹ ní Makoko ó dẹ̀ ṣe ó ṣe fídíò everything a rí owó the same èèyàn tó tán fún gẹ́ẹ̀ ní 90 million pé kó lọ ná tí gẹ́ẹ̀ dẹ̀ ṣe fídíò tá a rí kẹ́ẹ̀yàn ò ṣiṣẹ́ fún any political party kò ṣiṣẹ́ ní inú kò ṣiṣẹ́ ní any office òṣèlú private hospital office ní gẹ́ẹ̀ náà ti ṣiṣẹ́ òun ló ní office ààrẹ private ni gẹ́ẹ̀ yí owó tí Don Jazzy fún ó ná ó dẹ̀ ṣe fídíò gbogbo èèyàn dẹ̀ rí owó tí Don Jazzy fún very dark man dẹ̀ ní ó ṣì wà nínú account òun gba interest lórí ẹ̀ ẹ̀yin wá ń fi interest love tẹ ní fún pẹ́pẹ́ bó ṣe bẹ̀rẹ̀ ẹ̀ wá ní kò owó yẹn tó bá ń gba interest lórí ẹ̀ kò kẹ́ anybody ó kàn wá kì í ṣe owó ẹ̀ because ó ti sọ níbẹ̀rẹ̀ wípé òun ò wá láti fi pa owó òun ò dẹ̀ ready àti gbowó lọ́wọ́ anybody tó yín àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi wọ́n sìn orí Yomi Hamzat àti gẹ́ẹ̀ ọmọ ìkéré ọmọ yẹn ò tí pé 30 years tó ń fún lówó ọmọ yẹn dẹ̀ fi hàn wá àti very dark man mo wá fẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wéra ń sìn yìí kí ni ìyàtọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta because very dark man lójú tèmi báyìí owó tó ń fún òun kó sínú àkáǹtì òun kó síbẹ̀ òun gba interest àwọn èèyàn láìkì àwọn èèyàn tó láìkì àwọn fún lówó òun gbà ó dẹ̀ lóò ní gbowó so kí ni ìyàtọ̀ ìwà tó ń wù àti ìwà àwọn olóṣèlú bó ṣe wà yẹn ẹ jẹ́ ká ẹ máa wò ó tó ṣe wà yẹn tí very dark man tó bá jẹ governor ó jẹ councillor ó jẹ president ní ọ̀la ìkan tó máa ṣe yìí ló ti ń ṣe kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe kò ní iṣẹ́ kankan bọ̀ tó máa ní pé kó ṣe iṣẹ́ fún yàn tí ò ní yọ owó irú pé kó expose àwọn èèyàn sí is good at it kò ná ìyẹn ò ná lówó ṣe rí gbogbo àwọn Benue tó lọ wọ́n ti sanwó mọ́tò ẹ̀ lọ àbọ̀ wọ́n invite ẹ̀ ni wọ́n ti send owó epo ẹ̀ wọ́n san owó mọ́tò ẹ̀ àlọ àbọ̀ wọ́n ti san gbogbo ibi tó ń lọ pátápátá tó ń invite ẹ̀ wọ́n invite ẹ̀ níbi iṣẹ́ òun fúnra ẹ̀ ló ń lọ wọ́n san owó mọ́tò àlọ àbọ̀ owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ okay owó present ní Morocco owó ṣó àwọn tó wà níbẹ̀ pé wọ́n ti wà níbẹ̀ ìjọba ló rán wọn lọ school pé wọ́n sọ ó dẹ̀ ní 700 million naira nínú account kí ló tèkẹ́ lẹ́yìn ìgbà tó expose wọn tán okay wá fi hàn wípé ó ti san tíkẹ́ẹ̀tì àwọn pípò yìí lọ padà sí Nàìjíríà ẹ wò ó mo ti san owó tíkẹ́ẹ̀tì wọn ni mo ti san padà sí Nàìjíríà o everybody apá àtẹwọ́ fún ẹ dè ní very dark man ò san 1 naira owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ o kò expose ìjọba ìpè kan tíjọba ṣe ni kìnnìkan gbogbo movement is political kí ni ìyàtọ̀ òun mo fi sọ pé kí ni ìyàtọ̀ òun àtàwọn olóṣèlú àwọn ọmọ yẹn sì wà ní Morocco yẹn báyìí o very dark man ó ti gbójú kúrò ńbẹ̀ owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ ó wá lọ sí Ghana ó lọ gbọ́n ẹ bọ́ ò sí Ghana ṣé Ghana ló dá owó tó wà lọ́wọ́ ẹ̀ fún ẹ the only bọ́ọ̀ tó gbẹ́ ìgbà tó bẹ̀rẹ̀ ó gbẹ́ bọ́ọ̀ kan sí mo rò pé jẹ́ ká move on ni o. no ẹ jẹ́ bàbá yẹn ò sọ̀rọ̀ náà bàbá ẹ jẹ́ kí bàbá sọ àbí bàbá báwo bàbá ọ̀rẹ́ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí lórí. tó ìkan tó fẹ́ sọ nìyẹn o nípa bẹ́ẹ̀ point mi nípa very dark man nìyẹn o point mi nípa ẹ̀ nìyẹn. Okay. Ẹ ṣeun gan ni thank you. Bàbá à ń gbọ́ yín sà o. Hello. À ń gbọ́ yes sir. Ẹ ń gbọ́ mi clearly. Bẹ́ẹ̀ ni sà. Okay. À ń gbọ́ yín clearly. Ẹ bá kọ́ lè increase voice díẹ̀. Ẹ kò increase it díẹ̀. Okay. Bóyá earphone sí mo lò ní bóyá kí n unplug it. Hold on. Ṣé ẹ ń gbọ́ mi better nsìn or not? Yeah. Yes. Okay, good. So, the young man tells already, ó ṣe bọ́ọ̀bù síbi kan, òfòwòsá account kan, òfòwòsá account kan. The question I would like to ask, sir, ni pé, gbogbo nǹkan kí nǹkan tó ọmọkùnrin yẹn ò bá ṣe, and for the record, mi ò personally rí as ẹnìkan tó
serious lọ títí àbí ẹnìkan tó yẹ ká lo valuable time láti máa fi sọ ọ̀rọ̀ ẹ̀ lọ títí. Ìdí dẹ̀ ni pé mo rí gẹ́gẹ́ bí distraction, gẹ́gẹ́ bí àwọn agents of distraction táwọn ìjọba set up pé tí ọ̀rọ̀ gidi bá ti délẹ̀ táwọn aráàlú tó bá fẹ́ fojú sí ìgbà yẹn ló máa dá wuyewuye kan lẹ̀ pé ẹ wá wo àwọn kan tó ti ń gbégún bí o, àwọn kan tó ti ń gbé èso ní bí o. Lójú tèmi èmi rí gẹ́gẹ́ bí ara àwọn eégún tí ìjọba fi sí ìpamọ́ tí wọ́n ń lò láti máa fi distract àwọn aráàlú kúrò láti máa gbójú kúrò fún àwọn aráàlú láti lè máa gbójú kúrò lára àwọn àṣemáṣe oríṣiríṣi àwọn ìwà pálapàla tí wọ́n ń wù. Tí nǹkan kan bá ti délẹ̀ ẹ̀kọ́ gbọ́ Ìyábọ̀ Òjó àti ẹnìkan wọ́n ń jà, àwọn bára wọn sùn, wọ́n mọ̀ ìyẹn dẹ̀ ní àwọn generation Nigerians tó wá ń tà sí ìyẹn lọ́mọ wá gbà attention wọn pátá lé lórí. Wọn ò ní fojú sí àwọn tó ń hùwà tó ń pa wọ́n lára, tó ń affect lives wọn, tó sọ wọ́n di ẹni tó ń wá visa káàkiri, tó ń wá visa lọ sí Uzbekistan, ìlú tá àgbórúkọ ẹ̀ rí, táwọn Nigerians ń wá visa lọ sí Tajikistan. Àwọn tó torí àwọn òṣèlú tó kó gbogbo dúkìá ìlú sọ́wọ́ tó ń kó fáwọn ọmọ wọn tó tún ń gbé àwọn ọmọ lé àwọn aráàlú lórí. Àwọn tó ń jẹ̀yà gbogbo wà pálapàla yẹn, wọn ò tún ní rántí páwọn ará bíi ló ń fi àjẹ wá. Ọ̀rọ̀ very dark man ló máa tún gbé dání, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló máa gbé dání, wọ́n gbé yẹn dání. Àwọn eégún olótú wà ń gbòòrò tó tún ń jó, gbogbo eégún oríṣiríṣi. Ẹ má ṣe mistake, ṣe rí gbogbo àwọn pípù yẹn, iṣẹ́ ìjọba ni oníkálukú wọn ń ṣe. Ẹ má tanra yín. Iṣẹ́ wọn ni pé divert the attention of the public. Wọ́n ti rí Nigerians gẹ́gẹ́ bí òpònú, gẹ́gẹ́ bí òmùgọ̀. Àwọn Nigerians náà dẹ̀ ń hùwà ẹ̀. Wọ́n ń confirm ẹ̀. Pé lóòótọ́ òmùgọ̀ ni wá. Torí pé tó bá ń sọ̀rọ̀ pé Bọ́lá Tinubu yọ 100 billion kan lóṣooṣù kúrò nínú owó government láì appropriate through National Assembly pé àdèmọ́bí tó wò yẹn lọ. Instead of káwọn aráàlú focus lórí ìyẹn, very dark man á bẹ̀rẹ̀ ariwo kan pé àìsí ń gbàm níṣù yẹn, nǹkan tó ń ṣe ní Benue yẹn, nǹkan tó ń ṣe ní Edo State yẹn, nǹkan tó ń ṣe ní Edo State yẹn, kò ń ṣòun asset ring light, asset camera, òun náà á bẹ̀rẹ̀ ariwo. Àwọn Nigerians náà wọ́n á dà lọ bí ẹran. Ọ̀pá tó fi ń da ẹran ní gbogbo àwọn pípín yẹn ṣe ló ń da Nigerians bí ẹran káàkiri. Ẹ lè focus on the really important things. For instance, nísìnyí tá a bá bí anybody lórí platform yìí, ẹ jọ̀ọ́ èló ní national debt Nigeria ṣé ẹnì kankan mọ̀? Èló ní Nigeria jẹ gẹ́gẹ́ bí gbèsè ìlú ṣé anybody mọ̀? Èló ní Lagos State jẹ gẹ́gẹ́ bí gbèsè ṣé anybody mọ̀? Èló ló fi parí blue line light rail tó ṣe, èló ló yẹ kó fi parí, èló ló actually ná tó fi ṣe ṣé anybody mọ̀? Anybody will focus attention. YouTube, anybody will focus attention to gbogbo. Nobody is focusing attention. Everybody is too busy running after frivolity. Nigeria get $99 billion. Frivolity. I get to one bullet. Ní Nigerians, ṣebí torí pé mo béèrè lẹ́ṣẹ̀ lọ wá. Tí n bá béèrè question yẹn sìn, you didn't know. Ṣé 99 billion wájú ọmọdé owó? Kí ni GDP Nigeria? Ṣé mo sá? Ṣé lè sọ fún mi right now? 1, 2, 3, 4, 5. Tell me what's Nigeria's GDP? You don't know. You have to go and search.
No, I don't have to search for some things. Because you're not anymore. But Nigerian GDP is about carry on searching. Ẹ má jẹ́ kó wà distract bàbá King, please. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn lọ. What is the per capita? It's not, sir. It's less than that. Ẹ má jẹ́ kó wà distract now. It's less than that. Èmi náà kọ question mi sílẹ̀ ni. You are too enamored of the quality. People lost things. You are shaking it. You can't get a very dark man. You are very dark man. And so on like that. You there about, but what's the other thing? All those command parameter inside the quality. That's the story of Nigeria. Go in that's how. Ẹ ti kúrò níbi di phone sir. Ṣé ń gbọ́ mi sìn? Bẹ́ẹ̀ ni a ti ń gbọ́ yín báyìí. Ó dà pé mic yóò actually ṣiṣẹ́. No, ó dẹ̀ pẹ́ kúrò ńbẹ̀ ni, ó dẹ̀ pẹ́ kúrò níbi phone. Ó ti wà okay báyìí. Yes, I did. Yeah. Okay. So frivolity. Àwọn ìgbà tí Buhari wọlé tó fi Lai Mohammed jẹ́ Minister for Information. Lai Mohammed sọ ọ̀rọ̀ kan, but àwọn èèyàn ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn. Ó láwọn máa ṣe masquerade pé every day there will be a new masquerade. Báwọn máa ṣọdún eégún fún Nigerians lójoojúmọ́. Kò dẹ̀ yé Nigerians, kò dẹ̀ ń wò pé ṣé ọ̀rọ̀ yìí máa sọ ọ̀rọ̀ yìí openly? Anybody ò dẹ̀ ní understand nǹkan tó ń sọ. Kò yé anybody. And that was what they did throughout the years of Buhari. Every other day, a new controversy. Every other day, a new controversy. Tẹ́ bá ti fẹ́ fojú sí nǹkan tó ń ṣe, wọ́n tún dá wàhálà kan lẹ́ẹ̀bí kan. Ẹ̀sùn pariwo kan. Kìíní kan ṣẹlẹ̀, wọ́n tún ti pa oyè èèyàn kan bí kan. And that is how a lot of these things get swept right under the carpet, and you keep chasing frivolity. Sir, èmi ní question kan o, Queen. Ṣé wọ́n ti dúró ni? Question kan péré mo kàn fẹ́ bí. Ẹ ní sùúrù. Ṣé wọ́n ti dúró ni? Ibi là wà náà ẹja àlejò níwọ̀n ìdẹ́ kí wọ́n gúnlẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ bá wa sọ. Ṣé ẹ ti délẹ̀? Okay. Ẹ bèrè question yín sir. Okay sir. So mo fẹ́ béèrè question kan sir pẹ̀lú kan tí ibi tèmi try àti lọ ni pé pẹ̀lú àwọn kan tẹ́ rí nípa very dark man yẹn. Ṣé lè trust her with any political seat, political office ní Nàìjíríà yìí? Ṣó lóun fẹ́ ṣe anything ni? Ṣé mọ̀ pé ìgbà tó Oríyọmí Hamzat ti dé kò sọ pé òun fẹ́ ṣe anything, but ní ẹ̀nà báyìí òun fẹ́ ṣe governor. Excuse me, I'm not interested in speculation. I don't speculate. If Oríyọmí Hamzat has said he wants to run, then focus on Oríyọmí Hamzat. If the other gentleman hasn't said anything, why are you speculating on his behalf? Get contact on the pay. Kẹ́tọ́dé èèyàn kan sọ̀rọ̀ nípa very dark man. So èmi wá sọ àwọn nǹkan tèmi rí nípa ẹ̀ pé ẹni yìí ò èmi ò trust ẹ̀ pẹ̀lú àwọn ìwà tó ń wù. Ara àwọn ìwà tó ń wù tèmi náà tí mi nífẹ̀ẹ́ sí ni àwọn distraction. Torí èmi náà ti sọ rí nílé pé ìjọba wọn fi bọ̀bọ́ yẹn ṣe distraction fún wa ni. Nígbà tó fẹ́ gbé tax wá ó di January tí tax máa implement. Òun náà ló gbé kankan jáde ní ìmọ̀kan tó tún gbé jáde ńgbà yẹn tó gba ìgboro. Wọ́n á gbé Wizkid wá, wọ́n á gbé Fẹlá wá, wọ́n á gbé oríṣiríṣi wá. Pinguti, sorry, can we just stop talking about very dark man and let us focus on what is the main case here? All right, I'm talking me on. Now, you're welcome, Bio Badamosi. I should go Beshiwa. In content discourse, we're discussing about the Nigerian system and everything. First of all, I would like to ask you some couple of questions, sir. My first question goes as this. The removal of fuel subsidy, is it a premature move or a great move?
or let me restructure the question like this, sir. The removal of fuel subsidy, is it a premature move? The removal of fuel subsidy without any relief package or without any supplementary package, is it a premature move or a great move by the government? Before you answer, sir, Emma Binu Baba, before you answer, Queen, Ejaba will play audio yen fun daddy ki won gbo ka gbo opinion won. Audio electricity ti minister yen so. Ejaba will play. Thank you. If not for one innocent took time with his auditor to check his transaction with one GT bank, and the guy discovered that the 24 billion had. If not for one innocent took time with his auditor to check his transaction with one GT bank, and the guy discovered that on bitter truth that we also need to tell ourselves as Nigerians. We are all Nigerians. A few people are only privileged to sit on the high table here. We are on the same level. We must be able to talk the truth to ourselves. We don't have the culture of consumption management in this country in terms of power, just because of the cheapness of the tariff we pay on power. A lot of people will come back from work. They want to have dinner or they want to play with their colleagues down the road. They switch on the AC for the room to be cooling before they come back. Yes, some people will be going to work in the morning. The freezer has been left on for days. They will still leave it on when all the items in the freezer are already frozen. And 5, 6, 8 hours of their absence will not make it to the freeze. They will still leave it. It will consume power just because we are not paying enough. We've all been overseas before. We know how conscious the power consumers are to consumption of electricity. Thank you very much. I will round up soon. So this will also enable us, thank you very much. This will also enable us to manage our consumption. One bitter truth that we also need to tell ourselves as Nigerians. We are all Nigerians. A few people are only privileged to sit on the high table here. We are on the same level. We must be able to talk the truth to ourselves. We don't have the culture of consumption management in this country in terms of power, just because of the cheapness of the tariff we pay on power. A lot of people will come back from work. They want to have dinner or they want to play with their colleagues down the road. They switch on the AC for the room to be cooling before they come back. Yes, some people will be going to work in the morning. The freezer has been left on for days. They will still leave it on when all the items in the freezer are already frozen. And 5, 6, 8 hours of their absence will not make it to the freeze. They will still leave it. It will consume power just because we are not paying enough. We've all been overseas before. We know how conscious the power consumers are to consumption of electricity. Thank you very much. I will round up soon. So this will also enable us, thank you very much. This will also enable us to manage our consumption. One bitter truth that we also need to tell us. Minister for I assume that is the Minister for Power. Yes. I'm not surprised. It's a terrible thing when the worst people in society are left to rule a society. Ó dàbí pé Yorùbá máa ń pàwọ́ yẹn pé tẹ́rù bá dọ̀mọ́ àbí tí
ẹ̀rù bá dọ́pá ìlú ò lè tòrò. I'm not insinuating by any stretch of the imagination that Adelabu is an ẹrú. Ṣùgbọ́n political culture tó wà nínú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ APC yẹn, kò fàyè gba excellence. The only thing tó fàyè gba ni loyalty. Ẹni tó bá lè forí balẹ̀ jù, ẹni tó bá lè pọ́n ìdí àwọn tó wà above ẹ̀ lájù, literally ohun tó yìnbọn ń pè ní asliking. Ẹni tó bá lè ṣe gbogbo yẹn jù, òun làwọn kà sí ẹni tó competent, not necessarily ẹni tó competent. So nígbà tí ẹni tó wà ní ìlú òpó bẹ́ẹ̀ yẹn tó lè máa lanu gbàgà sọ̀rọ̀ ẹ̀, ṣé kò fi hàn pé kì í ṣe ìbò lọ́dì tó fi débi tó dé? Ṣé kò fi hàn pé wọn ò ní bẹ̀rù kankan pé bóyá ọ̀rọ̀ yìí má dẹ̀ pọ̀ jù, ṣé àwọn aráàlú máa dìbò fún wa báyìí? Lójú tèmi ó fi hàn pé wọ́n mọ̀ pé kì í ṣe ìbò ló gbé àwọn débi táwọn dé. Wọ́n mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀gá wọn ti sọ, wọ́n mọ̀ pé àwọn rà ní. Wọ́n lówó àwọn làwọn fi rà, wọ́n fọwọ́ sọ̀yà níwájú àwọn ọba. Nígbà tó dẹ̀ ti fọwọ́ sọ̀yà rẹ̀, kò sí ohun tó lè sọ sáráàlú, ẹ máa gbà bẹ́ẹ̀ náà. Ìgbà tẹ́ ẹ̀ ti lè lé wọn pa, ẹ máa gbà bẹ́ẹ̀ náà. Torí téèyàn bá ní tipátipá, òun máa gbalé bàbá mi lọ́wọ́ mi, a máa jọ kú síbẹ̀ ni. Bójọ́ bẹ́ẹ̀ ni máa yọ tì, bójẹ́ èyíkéyìí tí bá rí, bójẹ́ gbóngbó ni mo rí, máa wọlé lórí. Pé ilé yìí ò lè gbà lọ́wọ́ mi, àfi tó bá mú owó ẹ̀ wá. Tó bá dẹ̀ mú owó wá, tí bá ní mo ò fẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n àwọn ará Nàìjíríà, gẹ́gẹ́ bí ṣe sọ láti bẹ̀rẹ̀, frivolity ó ti gba gbogbo ẹ̀mí wa tán. Tó bá ní kó lọ protest, àwọn ló máa gbé DJ wa, tó máa bẹ̀rẹ̀ sí ń lùlù, tó máa bẹ̀rẹ̀ sí ń jó. Wọ́n protest náà nìyẹn. Wọn ò ní face nǹkan tí ó ń dùn wọ́n, nǹkan tí ìyà ẹ̀ ń jẹ wọ́n. Ó wá débi pé tó bá fẹ́ dìbò, wọ́n á bu rice sínú agolo dẹ̀ríkà kan, wọ́n á fi 10,000 naira sí. Ǹjẹ́ ló ní 10,000 naira láyé ìsìn? To 5 pounds. 5 pounds náà sà. 5 pounds. A gbé 5 pounds ní wọn lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ ṣírò 5 pounds yẹn over the next 1,460 days. Because ọdún mẹ́rin tó kù sí nìyẹn, 1,460 days. Èló ni 5 pounds bọ́ sí per day. Roughly over 1 penny a day. Òun lọ fi ta ọ̀la tiwọn àti tàwọn ọmọ wọn àti tàwọn ọmọ ọmọ wọn. Torí táwọn ará bí bá ti wọlé, nígbà táwọn sọ fún wọn ní 2015 pé ẹ má gbowó fi dìbò, ẹ má gbowó fi dìbò. Nígbà tó bá wọlé, tó bá ṣọdún mẹ́rin, ọmọ wọn tó yìí wá ń school wọn á ti máa groom ẹ̀ sílẹ̀. Tó bá ṣọdún kẹrin sí, ọmọ yẹn á ti jáde. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń groom ẹ̀ pé ó yá wá lọ ṣe local government yà. Ṣé kò máa ṣẹlẹ̀ báyìí sí? Ṣé àwọn mínísítà ò máa tò láti máa gba Ṣèyí Tinubu lọ́wọ́ tó bá travel tó bá dé? Odindi mínísítà ìjọba Nàìjíríà. Ẹ lè imagine pé when Awolowo was finance minister, Awolowo máa tò sí airport máa gba ọmọ Gowon lọ́wọ́ bí ẹ káàbọ̀ sà, welcome sà. Ibo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀? So mínísítà tó ń sọ pé wọn ò sanwó àbí tó ní wọn tán fíríjì wọn pa. Ẹ jẹ́ ká double tap please, ká lè ṣí ẹ̀ button. Mínísítà tó ní wọn tán fíríjì wọn pa nígbà tó ń lọ ibi iṣẹ́. Ṣé kò fi hàn pé kò ń ṣẹni tí orí ẹ̀ bẹ́ẹ̀ gbé púpọ̀? Tòró lòun gbá abroad tó gbé ṣọ́n pa fíríjì ń bẹ̀. Bóyá Uzbekistan àwọn ìlú tá gbórúkọ ẹ̀rí yẹn, bóyá bẹ́ẹ̀ lórí ẹni abroad tó lọ ń tiẹ̀.
àwọn Kazakhstan, àwọn Pakistan, nǹkan kan àwọn ìlú tó lọ nìyẹn tó ti ń pa fíríjì tó bá ti fẹ́ jáde torí pé oúnjẹ yìí máa tutù tó bá dé. Ọ̀rọ̀ rírùn àwọn tó ń tariff tuntun tó gbé wá ń sìn ẹnìkan mo rí tẹ́nìkan ń kọ síbẹ̀ pé Nigerian band A is more expensive than UK tariff. Àwọn tó wà lórí band A yẹn wọ́n nínà. Confirm. Wọ́n nínà. Bẹ́ẹ̀ni. Estate Tinubu fúnra rẹ̀ estate tiẹ̀ tó fi owó Lagos State tó jí tó fi kọ́ Royal Gardens Estate tó wà lájà wọn kì í ní nọ́mbẹ̀. Wọ́n sign up fún band A nípa fún wọn ní special line priority line náà ń pè. Ojoojúmọ́ ló ń ṣe meeting òyìnbó lọ́kàn sọ́nbẹ̀ wọn níná. Royal Gardens Estate ẹ bá mú anybody tó ń gbé bẹ́ẹ̀ lọ. Wọn kì í ní iná priority line lọ ní Sinepa pé ok ordinary tí gbogbo olú ò bá níná o direct from Ẹ̀gbìn lọ fi fún wọn line wọn ò yà ní station kankan ó wá straight from Ẹ̀gbìn power station ó land síbẹ̀ but wọn kì í níná pẹ̀lú bande wọn ẹni tó bá lówó ẹ̀ á lọ ṣe solar ẹni tó bá lówó ẹ̀ ara generator òun àti NNPC àjọ máa fa diesel àjọ máa dù àmàdúró àmàdúbọ̀ fíríjì àbàjẹ́ generator àbàjẹ́ babaláti àwa ṣe. A sọ̀rọ̀ nìkan ò ní ná sólà ni. Sólà ni yes ṣe aṣọ̀rọ̀ kò lè afford bande ni àbí aṣọ̀rọ̀ náà kí wọ́n ti pa freezer ní aṣọ̀rọ̀ tó bá ń jáde tí Tinubu bá travel wọn kí wọ́n ti pa freezer. Torí Tinubu kúkú gbé Nàìjíríà abroad ló ń gbé o máa ń visit wọn Nàìjíríà ni so tó bá ti travel ṣọ máa ń pa freezer bí abọ́ kì í pa ìyẹn ni kẹ́ béèrè lọ́wọ́ mínísítà tó ń sọ̀rọ̀ àmùsù àtọ́lóhùn ń sọ̀rọ̀ mo sọ̀rọ̀ pé mo bù díẹ̀ ọ̀ mo kàn ṣàpèjúwe ọmọ Ìbàdàn lòun náà Ìbàdàn kí n bóyá wọn máa ṣàpèjúwe ni. Ẹ ṣé gan-an ni sir, thank you sir. Èmi fẹ́ bèrè ọ̀rọ̀ ní ọwọ́ yín sir, má bínú. Pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ọ̀tún ń ṣẹlẹ̀ ní òsì báyìí ní ayé Bọ́lá Ahmed Tinubu tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo wa dẹ̀ rí pé a mọ̀ bóyá ojú tí ẹ̀yin àgbà ṣe mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ ẹni tí ọmọ kékeré bá jókòó àbí tó bá nà dúró tó gùn sórí àjà àmọ́ tẹ̀yin àgbà bá jókòó ń tí ojú ẹ̀yin tẹ́ jókòó máa rí ojú àti àgùn sórí kíní a lè rí a mọ̀ bóyá lọ́dọ̀ tí yín bóyá a lè rí nǹkan pàtàkì àbí gbòógì ní 3 years nísìn tí Bọ́lá Ahmed ti wà ní tó ti ṣe president Nàìjíríà bóyá ní ọ̀dọ̀ tàwọn ọmọ South West ní tí àjọ ọmọ káàrọ̀ òjíire àbí ní gbogbo Nàìjíríà lápapọ̀ torí àwọn kan lọ wọ́n bọ̀ wọ́n ní at least ọmọ wa ní tá a bá lajú sílẹ̀ tí ọmọ Yíbò bá gbàjọba tí a bá lajú sílẹ̀ tọmọ Haúsá bá gbàjọba èmi àti ẹni tọmọ Haúsá bá dúró tọmọ Yíbò dúró ńgbà mi èso máa lè bó ṣe máa lọ dìbò fọmọ Yíbò àbọmọ Haúsá àwọn kan prefer pé kí ọmọ Yorùbá ìyẹn Bọ́lá kó wà ń bẹ̀ kó jókòó síbẹ̀ àìdá ó ṣe nǹkan kò ṣe nǹkan kan kó ṣàwà ń bẹ̀ bàbá kílẹ̀ lè bá wa sọ sí ọ̀rọ̀ yẹn àbí àwòjísà yìí náà fi wò ni pé kó wà ń bẹ̀ torí ẹ̀rí iṣẹ́ tó ń ṣe ó ṣe é ṣe kẹ́ẹ̀rí ìyìn tó ń ṣe àwa ọmọ kékeré làwa so ni mo ní ká bèrè lọ́wọ́ méjì ni mo fẹ́ ìbéèrè kìíní tí màá fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí pé torí ẹ ní tòrọ jẹ́ Yorùbá pé kọ́ wà ń bẹ̀ wọ́n á fẹ́ béèrè pé ẹjọ́ kí lẹ ṣe mọ̀ pé Yorùbá ni ẹni tó ń jẹ́ Bọ́lá Tinubu yẹn ṣe mọ̀ bàbá ẹ̀. mi ò mọ̀ o. ṣe gbórúkọ bàbá ẹ̀ rí. mi ò gbọ́ rí o. torí tí bàbá ṣe bẹ́nìbọ̀dì pàdé rí ṣe bẹ́nìkẹ́ni pàdé rí tó ní ilé bàbá ẹ̀ bíbá ẹ̀ ló wà. rárá o. ṣe gbọ́ rí. rárá sà. ẹ gbọ́ rí èmi náà gbọ́ rí. kí ló dé tẹ block Altman. ta ní jẹ́ bẹ́ẹ̀.
ó lẹ block òun. Block èèyàn kankan o. Lágbára àti block o. Ultima. Bóyá ó ń bèbú máa wo blocking list. Ṣe mọ̀ pé wọ́n máa òun náà máa ń pè ní IPOB member ọmọ Yorùbá ni. Mi mọ̀ máa wò ẹ bá ń korúkọ yẹn jáde so kí n wò ní block list tí a ṣe ń sọ̀rọ̀ lọ so ká má divert ọ̀rọ̀ tá à ń sọ so bàbá à ń gbọ́ yín sà. so ìyẹn ìkíní ṣé Yorùbá ni tẹ bá ti confam pé Yorùbá ni ó wá kù kejì ìkejì ni pé ohun tá a bá láyé nílẹ̀ Yorùbá ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá tó bí wa ni pé a kì í discriminate lórí ẹnikẹ́ni lórí àlejò kálejò tó bá wá sọ́dọ̀ wa àbí lórí pé bóyá a fẹ́ ṣe nǹkan kan àwọn àwọn ẹni tó máa bá wa ṣe a kì í béèrè pé ọmọ bo ni ẹ tó mọ̀ ọ́ ṣe nǹkan tá a máa ń béèrè tá a bá ń wọ ẹni tó máa bá wa gbẹ́ kànga tó mọ̀ kànga gbẹ́ tá a bá ń wọ ẹni tó máa bá wa rẹ́lé tó mọ̀ lé rẹ́ kì í ṣe ọmọ bo ni ẹ ìyẹn kọ́ ni ìbéèrè àkọ́kọ́ tá a máa ń béèrè tó bá jẹ́ pé tí Yorùbá ni kò kí ń ṣe Yorùbá káwọn èèyàn kúkú má gba ẹni tí ìbá kí ń ṣe Yorùbá kó má gbà síṣẹ́ mọ́ kọ́ wo bí tá a máa kù sí kọ́ má báǹkì lọ́dọ̀ àwọn Ìgbò mọ́ kọ́ má tí tó bá lọ sí hospital tó bá jẹ́ Ìgbò ló fẹ́ treat wọn kọ́ má jẹ́ kó treat àwọn kọ́ dúró de Yorùbá doctor ẹni tó bá fẹ́ gbẹ̀bí tó bá dé hospital tọ́mọ ń mú báyìí tó bá débẹ̀ tó bá rí kò sórúkọ tó ń débẹ̀ ní block list no block ẹ̀ kò sórúkọ tó ń débẹ̀ tó fẹ́ gbẹ̀bí wọn kó má gbà pé Ìgbò kó dúró títí tí midwife Yorùbá tó máa fi dé kó tó gbẹ̀bí. Now àwọn kan sọ̀rọ̀ tẹ́ bá lọ wádìí wọn dáadáa ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìdálẹ̀ ló ń gbé wọn gbé Nàìjíríà tí kì bá dẹ̀ ń ṣe pé wọ́n jẹ́ ẹni tí ò ní rònú ẹni tí ò ní làákàyè tí ìbá rí bẹ́ẹ̀ ṣé ẹni tó ń gbèlú onílùú ló yẹ kó máa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu ẹni tó ń gbé ìlú tó tiẹ̀ wá jẹ́ pé àwọ̀ tí wọn ó tiẹ̀ tún wá yàtọ̀ sí tiwa ṣé òun ló yẹ kó máa sọ orú ẹ̀ jáde lẹ́nu sí àwọn tájọ jẹ́ aláwọ̀ kan náà. ẹ jẹ́ ká double tap ká ṣí ẹ̀ live program yìí please ọ̀rọ̀ ni wọ́n sọ yìí o ẹ jẹ́ ká máa appreciate ìlú bàbá wa ká tẹ gift o ẹ jẹ́ ká máa ṣí ẹ jẹ́ ká máa tẹ gift please. ṣó tọ́ sí wa lẹ́nu nígbà tí wọ́n ń sọ ara àwọn ọ̀rọ̀ nínú tó ń sọ tí mo gbọ́ tó ní nígbà tí wọ́n ṣe kú ní 1966 àwọn Ìgbò ló ṣe kú nígbà tó ṣe kú yẹn gbogbo Yorùbá ló pa wọn pa gbogbo Yorùbá wọn pa Awólọ́wọ̀ kú yẹn pàápàá torí Awólọ́wọ̀ ló ṣe kú àwọn tó ṣe kú wọ́n ti ṣèwé lóríṣiríṣi tí gbogbo wọn sọ pé Awólọ́wọ̀ tó ti mẹ́wọ̀n làwọn torí ẹ̀ ṣe kú pé àwọn fẹ́ yọ bàbá jáde àwọn ti rí pé bàbá yìí ó mọṣẹ́ òun dẹ̀ ló lè gbà wá wọ́n ṣe kú wọ́n fẹ́ mú Awólọ́wọ̀ jáde lẹ́wọ̀n pé kó wá continue láti máa rule kó wá bẹ̀rẹ̀ sí rule Nàìjíríà torí nǹkan tó ṣe kú nìyẹn àwọn tó dẹ̀ ṣe kú Yorùbá wà nínú wọn lóòótọ́ Ìgbò wà nínú wọn Haúsá wà nínú wọn Middle Belt wà nínú wọn Bẹ́dẹ̀ wà nínú wọn kò ń ṣe Ìgbò nìkan but àwọn èèyàn wá prefer ignorance sí knowledge wọ́n prefer ìmọ̀ sí ìmọ̀. Then number 2 ẹni kí ni bàbá ṣe ìyẹn Mr. Tinubu pé bóyá wọ́n ti ṣiṣẹ́ àwọn ṣiṣẹ́ ẹ máa ń ṣe pé wọ́n ṣiṣẹ́ ni ẹni tó jókòó tó lajúlẹ̀ báyìí tó sọná sí odindi ọjà 5 lẹ́kọ̀ọ́ ṣe ní kò ṣiṣẹ́ ni. Kábíyèsí Elédùmarè. láàrin ọ̀sẹ̀ mẹ́ta odindi ọjà 5 jó. ẹ má kó sí wọn lẹ́nu ẹ má kó sí wọn lẹ́nu
ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ ajé tó fowó tọ́ tó fowó wò tí ò kì í ṣe gọ́fúnà tí ò kì í ṣe member of House of Assembly àtàrà pé building ń jó wọn sáré lọ wá bó ṣe máa paná ẹ̀ wọ́n dẹ̀ sáré àwọn ará Èkó sáré ṣùgbọ́n àwọn ìjọba ò jẹ́ kó débẹ̀ wọ́n ní kó jẹ́ kí building yẹn jó torí ipá àwọn lọ sọnà sí bó ṣe sọnà sí Tẹ́jú Oṣó nìyẹn bó ṣe sọnà sí Gbàjà nìyẹn bó ṣe sọnà sóyìnbó nìyẹn à ń sọnà sọ́jà ìwà wọn ni. bí èsì Elédùmarè. ṣé mọ̀ pé tó bá jẹ́ lu òyìnbó tó bá in fact tó bá tiẹ̀ jẹ́ lu tí àwọn tó ń darí ibẹ̀ tó bá jẹ́ pé ìlú tí àwọn tó ń darí ibẹ̀ ní orí lọ́wọ́ ni ìjọ tí ọjà kìíní ti kọ́kọ́ jó gbàrà lọ́mà ti gbé àwọn ìgbésẹ̀ láti rí pé ọjà mi ò tún jó mọ́ torí pé kí ni wọ́n á ṣe bọ́ọ̀lù síbẹ̀ wọ́n á ṣe emergency water system síbẹ̀ pé in case a kì í mọ̀ tọ́jà bá tún jó kọ́ lè ṣe kí ni kọ́ lè sáré pa ìlú tí orí wọn ti pé nìyẹn but Nàìjíríà mo sọ́rí láti sòótọ́ ọ̀rọ̀ fún wa orí àwọn tó ń darí Nàìjíríà ò pé láti bíi 26 years ago orí àwọn tó ń darí Nàìjíríà orí wọn ò pé àwọn akúrí èèyàn àwọn lọ́pọ̀ jù nínú wọn tá bá ti yọ Ọbásanjọ́ tá ti yọ Jonathan ṣe ráwọn tó kù àmúlùmálà àwọn èèyàn tó fi ń ṣépè fún yàn òun ni wọn pàápàá jùlọ eléyìí tó wà ń bẹ́ẹ̀ sìn tó lóun president mo dúró bí mo dé. ẹ ṣe gan-an ní sà. ta ló fẹ́ béèrè ọ̀rọ̀ ta ló fẹ́ sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ tí wọ́n sọ kí a tó máa tẹ̀síwájú. àwọn náà ló ti sọ yẹn gbogbo náà là ń sọ bíbá ẹ a ti sọ lórí ọ̀rọ̀ náà yẹn tẹ́lẹ̀ because ní iná Ọ̀ṣọ́dì tó ṣẹlẹ̀ ọ̀pẹ́sẹ̀ntì wọ́n ní pé wọ́n pe Ọ̀ṣọ́dì wọ́n pe fire system àwọn fire system sọ pé kò sí omi. It was a very very disappointing talk ọ̀rọ̀ yẹn kò make sense rárá so òun náà dẹ̀ ni bàbá ti sọ yìí wọ́n ti jẹ́ ká mọ̀ pé wọ́n sọná síbẹ̀ ni mo ṣàlàyé tí mo ṣe fẹ́yìn náà níjọ́ táàmù ń jóná èmi fúnra mi mo pe response service tó ní pé kí n má kọ́ tí o àwọn ò ní káàdì táwọn máa fi pè padà mo ti sọ láì mọ ìgbà bíbá ìpín wọ́n ní pé kí n má kọ́ tí o àwọn ò ní káàdì tó máa fi pè padà Lagos emergency response system nìyẹn o ìwòye bọ́jẹ̀tì tí wọ́n kó sórí tech kí wọ́n má lè sọ pé wọ́n máa sọ fún mi pé kí n má cut àwọn máa pè padà so bàbá ti sọ a lot lórí ọ̀rọ̀ yẹn ẹni tó bá tún ní nǹkan mi tó fẹ́ sọ lè tẹ̀ka sí. bàbá Gbàdámọ́sí ẹ pẹ́ fún wa sà irú àwọn honestly bàbá irú àwọn objective submission tèmi máa ń nífẹ̀ẹ́ sí lélẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yìn ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn gbogbo ara mi ń súre fún yín I dey tell you bàbá ẹ ṣe you were objective you were hitting the nail on the head bàbá ṣé ẹ gbọ́ nípa ọmọ tí ejò gé jẹ nínú ilé ẹ̀ l'Àbújá tó wọ ara ìdí hospital l'Àbújá ó dẹ̀ kú sí hospital kò sí antivenom Àbújá ni o kì í ṣe Ṣòdì o kì í ṣe Ẹdó kì í ṣe Zamfara o Àbújá seat of power. Ebi president yín tí ó bá sín tí president bá sín ṣóun náà dúró s'Àbújá ni. tó tútù bá mú president yín tó ń dúró sí presidential clinic tó wà ní Aso Rock tó fi billions tó ń vote billions sí lọ́dọọdún tó ń dúró síbẹ̀ ni ó ń dúró torí òun náà mọ nǹkan tóun ti ó mọ̀ pé òun ò ṣe nǹkan kan síbẹ̀ ó mọ̀ òun ò ṣe nǹkan kan síbẹ̀ pé àwọn kan ń vote owó ni wọ́n kàn ń vote owó wọn dẹ̀ ń kó jẹ. I wish your submission was recorded, sir. I wish your submission was recorded. Gbogbo ẹnikẹ́ni tó ti ń kú ní Nàìjíríà of yes ma.
Are you aware that there's apparently a plan to burn some parts in Lagos so they can reclaim it back and sell it up to the highest bidder? Yes, I'm aware. I've been aware of it for a long time since Ted Joshua. That's what they I know how and they think they will get away. I know. They will get away with it. They will get away with it. They will get away with it. Okay. They will get away with it until people are ready to do what is necessary. Until people are ready to do what is necessary. They have the meeting with the central mosque people and for parts of the city, but they're stepping on the wrong toes. If they try that, that heritage has been in that family for about 200 years and it's a national heritage. Well, kí ló ṣe yín tẹ́yìn náà lọ gbé mọ́ṣáláṣí sójú ibi tó fẹ́? Ojú ibi tó fẹ́ kọ́ yẹ mọ́ṣáláṣí yẹn ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ là kí bẹ́ẹ̀ tó kọ́. Òun náà mò ń sọ, kí ló dé tẹ́yìn náà lọ gbé mọ́ṣáláṣí yín síbẹ̀? Okay. It's not me, but I just think it's I said something on the platform a few days ago. And I said, because you're putting charlatans, because I know the motive has been that the dumb ass that is there refuse to appoint heads of families because they've been requesting for money to the back door. And somebody took umbrage to the fact that I said charlatans because somebody is an architect, one is a permanent secretary. I said, no matter how educated you are, it doesn't stop you being a charlatan, your utterances and your attitude. Minister for power. Tony come pa fridge. Yeah. Ó ti sọ yẹn ti pẹ́ kò ẹ̀ṣẹ̀ ṣe wọ́n tẹ̀ ń tọ́ síta ni ó ti sọ yẹn ti pẹ́ tipẹ́ náà wọ́n fi ní kó tó kó lè sọ̀rọ̀. But the problem I think Nigeria has that we have too much of a reverence culture. We revert people because of people jáde la. Excuse me, Ejo, mo fẹ́ correct ohun tẹ̀sán yẹn. Ẹ̀jọ̀ àwọn olótún lùdú. So, mo fẹ́ correct nǹkan kan tẹ́ sọ. I need too much of a reverence culture. Excuse me. Nílùú tèmi ti wá. Ṣé ń gbọ́ mi mà? Ìkòròdú mo ti wá. Ní Ìkòròdú. Our pride specifically on our most profound irreverence from figures of authorities. And it is a culturally rooted irreverence. May I explain it for you? And you do what I mentioned in Ìkòròdú. Wọ́n ọdún yẹn ní ọdún Màgbó. Sọ̀rọ̀ mi yẹn sìn. One of the elements of ọdún Màgbó ni pé a ní àwọn kan tó ń pè ní onípẹpẹ. Àwọn olórin wọ́rọ̀. Wọ́n máa ń lùlù, wọ́n máa ń kọrin, wọ́n máa jó káàkiri gbogbo ìlú. Wọ́n máa lọ sí ilé àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà nílùú. Wọ́n á lọ kọrin fún wọn. Ẹ béèrè lọ́wọ́ mi pé orin wọn ló máa ń kọ fún wọn. Orin èébú. Wọ́n máa ń bú wọn ni. Tó bá dẹ̀ ti bú wọn, wọ́n gbọ́dọ̀ tọwọ́ bàpò, wọ́n gbọ́dọ̀ mówó jáde. Ṣé ń gbọ́rọ̀ mi? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti gbórúkọ Adénúrògùn Sọ́yà rí? Of course. Ẹ ti gbọ́ rí. Ẹ mọ̀ pé èèyàn jàǹkànjàǹkàn ni nígbà yẹn. I know Sisi Day, I know the family. So, nígbà tí bàbá wà láyé, wọ́n pe bàbá kan ní Músé àgbà. Òun ni olórí àwọn oníwọ́rọ̀ ńgbà yẹn. Ó lọ kọrin fún Adénúrògùn Sọ́yà. Adéníran Ògúnsànyà o. Adéníran Ògúnsànyà o. Olórí wo kẹrẹjì bí ìtọ̀ pọ̀n dípọ̀n.
ṣé wọ́n kì í ní àbí kí ni ṣùgbọ́n kò ní choice kò tọ́ bá kò fún wọn lówó kì í ṣe sarcasm èébú ni outright èébú wọ́n máa ń bú wọn ni. So ohun tí mo try láti sọ fún yín ni pé culture tàwa kò fàyè gba unearned reverence. Kí ni ṣe tó fi jẹ́ pé Yorùbá ní culture pé ká ṣí igbá fún ọba tí ò ṣe dáadáa sílùú. Sọ̀rọ̀ mi yé yín. The concept of wọ́n ṣí igbá fún ọba òun ni pé a ti gbà pé àwọn kan tá bá fi wọ́n sípò àgbà wọ́n máa ń ṣe láńgbáláńgbá. Tó bá dẹ̀ ti ń ṣe láńgbáláńgbá correction system ti wà in place láti fi yanjú náà ohun tí àwọn charlatans tó wà bẹ́ẹ̀ sìn tó ń try láti rewrite nìyẹn tó fi ń emphasize culture of reverence. Our reverence is conditional, man. It has always been conditional traditionally. It is conditional upon the person receiving said reference acting responsibly. Òun ni àwọn òwe oríṣiríṣi ló ṣe wà nínú Yorùbá. Pé tágbàlagbà bá ti ń ṣe láńgbáláńgbá kí ló máa ṣẹlẹ̀ sí? Òun ló ṣe máa ń sọ nírú àwọn òwe bíi àgbà ò kọ́gbọ́n ló ṣe wà nínú Yorùbá. Torí pé culture wa kò accept unearned reverence. Àṣà àbáláyé wa ni pé táwọn kan bá wà nípò àgbà tó ń dà lóru, a máa ń sojú abẹ́ǹkò fún wọn ni. Culture wa nìyẹn. Ohun táwọn ilé wa try láti ṣe, wọ́n try láti supplant. Wọ́n ń pè yẹn lẹ́rìí fín. Kì í ṣàrífín o. Thank you, sir. Kì í ṣàrífín o. Pẹ̀lú tìdọ̀bálẹ̀ la máa bú wọn. Ẹ má bínú sáà ṣùgbọ́n ni yóò pè. Ẹ má bínú bàbá mi ṣùgbọ́n ẹ mọ ohun tẹ́ ń sọ. Tìdọ̀bálẹ̀ ni. Ṣèbí dọ̀bálẹ̀ ló fẹ́ gbà kò ṣe kankan. Ìyẹn ò ní ká má sòótọ́ fún. Kábíyèsí o, orí yín ò pé o. Kábíyèsí o, ẹ gbádùn o. Ayọ̀ yín lóye kábíyèsí. Bàbá alẹ́jẹ́ ṣùgbọ́n orí tẹ́tẹ́ jókòó sí yẹn kò tọ́ sí yín mọ́, ẹ lẹ́tọ̀ọ́ sí mọ́. Tọ̀wọ̀tọ̀wọ̀ la máa sọ fún wọn. Pé jákujàku lẹ̀ ń ṣe. Àdẹ̀fẹ́ yín bẹ̀ mọ́. Ṣèbí respect ló fẹ́, á fún wọn respect. Ìyẹn wá túmọ̀ sí pé káwá fàyè gbà wọ́n kọ́ máa ṣe bàṣàbàṣà rádaràda rédèrèdè. Kọ́ sọ̀lù dáwóró torí pé mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Mo fẹ́ gbọ́ Rolls Royce lórí títì tẹ́ ẹ̀ ṣe. Ẹ ṣọ̀nà ẹ dẹ̀ fẹ́ gbọ́ Rolls Royce. Ẹni tó wà lórí ọ̀kadà ó sàn jù yín lọ, ó gbádùn ayé ẹ̀ jù yín lọ. Àbínú tráfíkì náà kọ́lé gbogbo àjọ máa wà ní. Ìlú yìí ń sìn, èèyàn mélòó lẹ́rí tó ń gbọ́ Rolls Royce. Ìlú òyìnbó, èèyàn mélòó lẹ́rí tó ń gbọ́ Rolls Royce. Èèyàn mélòó lẹ́rí tó ń gbọ́ Rolls Royce. Torí kò nítumọ̀. Wọ́n gun SUV ní London, wọ́n gun SUV ní Manchester, kò nítumọ̀ torí kí lẹ fẹ́ fi ṣe, iṣẹ́ wo ló fẹ́ ṣe. Tẹ̀bá dé kò sìn, every other car is an SUV. Why? Torí ó kan dandan ni. Torí tó bá gun SUV, ìyá máa jẹ gbogbo silencer ló máa jábọ́ sójú títì.
nígbà tí ó dá. Mo dúró náà. Ẹ ṣeun gan ni. Ok, ẹ má sọ̀rọ̀ yín náà. Ẹ má bínú sá. A ti wá wà nínú entrapment tó jẹ́ Nàìjíríà ni. Ṣé kò sọ́nà àbáyọ fún wa ni? Because the picture looks very gloomy and dark. It's like there is no way out. It's like there is no way out. Ṣé bá ṣe máa bá kú leléyìí ni? Because I don't get it. All the policies are not working. Yeah. All the variables are not working. Baba, ṣé bá ṣe máa bá kú because kò yé mi. Ọ̀nà àbáyọ wà. Ẹ̀kíní ni pé ṣe rí gbogbo àwọn tó ń ṣèjọba ẹ mọ̀ wọ́n. Gbogbo àwọn tó ń ṣe jábàjábà ẹ mọ̀ wọ́n. Now, tẹ bá rí wọn lóde, ẹ kẹ̀yìn sí wọn. Ẹ yé fún wọn reverence. Ẹ yé recognize wọn. Ẹ bá pàdé wọn lóde, kẹ kọjá lára wọn pé ẹni yẹpẹrẹ lélẹ́yìí pé ó ranú ẹ kúrò wájú mi. Nígbà tó bá di pé tán rí báwọn èèyàn kà wọ́n kún mọ́, fúnra ara wọn wá bẹ̀rẹ̀ sí ń bára wọn sọ. Ìyẹn kìíní. Ìkejì, àwọn tó wà ní Nàìjíríà tọ́rọ̀ ìbò bá dé, ẹ yé tanra yín. Ìbò yín kọ́ ló máa determine ẹni tó máa di president. Ìyẹn ti sure látijọ́ tí Tinubu ti bẹ̀rẹ̀ sí contest election ní Nàìjíríà láti 1999. Wọ́n rig gbogbo election ni wọ́n ń kọ gbogbo ẹni. Kò sí election kankan tó reflect true result of the election látijọ́ tí Tinubu ti bẹ̀rẹ̀ sí contest. Wọ́n yí gbogbo ẹni, wọ́n kọ́ ni. So tẹ́ bá mọ̀ ẹ fẹ́ kí change ṣẹlẹ̀, then ẹ ṣe ohun tí àwọn ìlú tó ti sàn nísìnyí tí wọ́n ti ń dancing ẹ ṣe. Tẹ́ bá ti ready láti ṣe, kẹ́ akáwọ́ kẹ́ máa wò ó tí ẹni bá lè sálọ kó sálọ. Ẹni tí ó bá dẹ̀ sálọ kó ya gbá kámú pé ìyà lòun wá jẹ láyé. Tẹ́ bá ti ready láti jà. Because tẹ́ bá fún àwọn eléyìí lórí, tẹ́ bá pa wọ́n dànù. Mo sorry o, wọn ò ní fi yín lọ́rùn lẹ̀ o. Òótọ́ ọbẹ̀ mo sọ fún yín yẹn o. Mo pé òótọ́ máa ń korò. Ṣùgbọ́n tẹ́ bá ready láti ṣe ohun tó ṣe láwọn ìlú bòmíì tí ayé wọn dẹ̀ ti ń tòrò ń sìn, ẹ lè jọrọ nǹkan tẹ́ ṣe o. Àwa kan ti gbìyànjú, a ti pariwo, a ti try. Tap. Ẹ jẹ́ ká power tap, please. Double tap. Tap. So kò jù bẹ́ẹ̀ lọ mà. Ṣé bàbá mi ó bára ṣe sọ? So, ẹ ṣé gan ni bàbá ẹ kú. Okay. Ìwọ́n béèrè question kan náà ọ̀hún. Question tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn, mo béèrè pé ẹ mọ̀ pé gbogbo problem tá à ní Nigeria ti, because I believe you are an economist or you are very good with economics, the way you have been speaking. Gbogbo àwọn issue yìí, we cannot revolve it around the oil sector. Now, question with him earlier, fuel subsidy removal without a relief package, is it a premature move or it was a necessary move? Sir, tí màá sọ lédè. Ṣé rí removal of fuel, direct subsidy of fuel without applying the same subsidy exactly directly to Nigerians in other ways. Only love it. Only love it. And the proof of the theft
Ó wà nínú budget to follow that announcement. Tẹ́ bá lọ wo budget yẹn, ẹ rí ń bẹ̀ pé wọ́n tún include fuel subsidy yẹn under another name. Ó wà ń bẹ̀, is there? Ó wà ń bẹ̀ mo ti kà. Wọ́n dẹ̀ wọ jáde. And it was like maybe 5 times more than it was before. Oh my God. So kí là ń pè yẹn sí? And the following year, want to increase it by almost a factor of 10. So fuel subsidy yẹn ó lè ni wọ́n fi ń jà. Àwọn tó wà ń bẹ̀ ń sìn ẹ má jẹ́ àtọ̀ra wa jagundan gbogbo wọn. Látòrí president yín títí dé the last messenger jagundan ní everybody. Tap. Double tap. Ó lè ní everybody kàn jà ń bẹ̀. Ẹ lè imagine kí governor kí ni Ogun state governor sọ lẹ́jọ́ mẹ́ta yìí náà. Dàpọ̀ Abíọ́dún. Àwọn tó ń criticize ẹ̀ ló sọ ń pa wọn. Ó ní kó máa gbó ọmọ àpè. Ó ní kó máa gbó bí ajá ní their dogs. What do you expect? Tó ló mọ̀ pé òun ò win it. No, kì í ṣe torí ìyẹn mà. Ó refine ìbò ń tepo, ìbò ò ní heading oil. Ó refine. Ṣùgbọ́n ìdí tó fi lè sọ bẹ́ẹ̀ ni pé ó mọ̀ pé kì í ṣe ìbò anybody ló gbé òun débẹ̀. Ó mọ̀ pé òun rà ní ra INEC ọlọ́pàá. Ó mọ̀ pé ìbò anybody ò lè yọ wọn. I have his classmates around me. Dàpọ̀ parí. Dr. is not a refined human being. Ẹ̀yin lẹ́ni kò refine ní Nàìjíríà. Ní Nàìjíríà ó refine. Ẹni tó bá ti lówó lọ́wọ́ ó ti refine náà nìyẹn ní Nàìjíríà. Owó la fi ń ṣe refinement ní Nàìjíríà. Yes, I need to ask you a question. I need to ask you a question. Please. There's some hidden rumors about the attachment or would you say a group around Abacha in his lifetime, which includes this person that's just been mentioned, includes the president and some few others, including the Shagoris. Do you not see a link as to where they have the I don't care attitude? Because I suspect there were moles in the Afenifere and the Nedeko bunch. And Tinubu was a mole. Tinubu was a mole. For a fact. I was in Nadeko. Tinubu Fenware saw. Tinubu Fenware whole line ware by. I was there. 1995 Nadeko Forum meeting. In London Institute of Computer Studies, owned by Kole Filan in Clapham North. I was in the room. Tinubu was sat next to me. I nominated all the ministers of Abacha. If I want to be a minister today, I will return to Nigeria and join Abacha. But prior to that, I had discovered through a fax that he received. He didn't know that one of our boys was there in the room. Or he knew, he just didn't know that the guy would be smart enough to look at the fax machine. I faxed him. It wasn't in the days of email. They sent him a fax directly from Aso Rock. In his house in the West End. A flat in the West End. Devonshire Mills. Flats somewhere in that good street in Concord. That at Busha. It was in Devonshire Mills. So, my dear sister, there's no doubt in my mind that he was working for Abacha, and his associations since he has returned to power show very clearly. I mean, from the first day he became governor, he claimed that he was setting up a board of inquiry, a commission of inquiry into the sales of Eco Hotel shares to the Shaguris by Abacha. We had the start of the inquiry, but we never had the end. And all we just saw
was that both him and the Shaguris were going back and forth. If you wanted to do anything in a hotel, you told the governor, as he then was, and he will simply call the Shaguris. And because what I now understood was that he used some front companies to buy back some of those shares. And they've been in business together since. Eco Atlantic, if you go and trace the money that became Eco Atlantic, you will find Nigerian federal government ecological funds entwined in there somewhere that Obasanjo released to Lagos State government for the protection of the beachfront. It somehow ended up as a Shaguri investment in the shoreline. Atiku Bagudu ended up as a minister. Atiku Bagudu ended up as a minister in Tinubu's government. Abi, is he not a minister there now? Was he not Abacha's bad man? James Iburi was accused severally of being the person behind the assassination of Alfred Rwani during Abacha's time. Him and Tinubu put state funds into EcoNet Wireless. The same reason why Ibori was jailed in the UK. But Tinubu wasn't touched. And you have to ask yourself, what role is the British government and the American government playing? What role did they play in the rise of Bola Tinubu as a person, politically? And what job was he doing for them? And if you go to the WikiLeaks files, you will see what role exactly Tinubu was playing for the Americans, for the British, and for the French. Are you saying this allegedly, or these are actually facts? Go and look for the WikiLeaks files. Go and look for it. It is a fact that Lagos State government puts money into EcoNet Wireless. It is a fact. It is a fact that Lagos State government puts money into EcoNet Wireless. And Aaron, which we never recovered back. The 12 billion was paid to him. Aaron. Sorry, sir. I've been always saying it on this platform that Tinubu, we all know that he's dirty. He's very, very dirty. We all know that. But we're always saying this for a fact that Tinubu is a corny human being, and he's somebody that is, he knows how to play his games. And he has been playing these games right from the times of the Abiolans. Wait, sir. Sorry, sir. I'm sorry that you characterize it as games. It's not games when it involves the lives of actual, real human beings. It's no more games at that point. So please don't call it games. Call it treachery. That's what it is. They don't see us. They don't see us as human beings. And I've said... It's not games. It's treachery. I don't think politics... Ẹ̀yin tẹ́ bá fẹ́ bèrè ọ̀rọ̀ ní comment section. Ẹ jẹ́ kí n mọ̀ kẹ́ ẹ ṣe àì kí n gbé yín sókè. Ẹ̀yin tẹ́ bá wà ní comment section tẹ́ bá fẹ́ bèrè question. Ẹ sọ pé àì kí n gbé yín sí òkè. PDP, ADC, I don't think it's going to solve our problem. I think we need a total clean out of a stable. Yes, absolutely. A total clean out of the stable up to the second generation. Come close. The only person in the whole equation that I can see that might make a difference is Peter Obi. Besides that one, I don't see anybody else, to be honest with you. Besides Peter Obi, the rest of them are just... Did you notice that the NSAS, the result of the NSAS, what happened at that gate when people were suddenly planted because of this generation's penchant for being extroverts, wanting to show off we've achieved something. They were planted into that system the moment the sudden shock of NSAS happened. And some of them were the ones who were now coronated at the last coronation in Lagos. Some of them went there to party. The likes of Akishi, suddenly emerged among the boys, partying and giving them money, and noting who they were going to shoot amongst them.
Nigerians stopped being deep thinkers. That's what I became aware of. We stopped being deep thinkers. The generation we gave back to, who are the ones who will lead this movement? My dear sister, they worked at it. They worked to make sure that Nigerians became frivolous people. When you destroy the educational system that had been in place for more than 3 decades in Lagos State, when you destroy it completely, okay, and dump down the education system, anybody, Toba was secondary, Toba was even primary school in 1999, so she's 6 years. What is she 6 years of Tinubu? Who was secondary school? Or she another 2 years, or she 2 further years of Tinubu. Right? Or 4 years in secondary school. Or she 4 years in secondary school. What is she 4 years of Fashola? While they are steadily, actively, and deliberately eroding the educational system bit by bit, just chipping away at it in a way that you don't even notice if you are not paying attention. Okay? So Fashola does another 4 years. By this time, the young person has left secondary school, has done university, Otijadi, Ambode take over. The erosion continues. Ambode does 4 years. Now, our young man has graduated from university. He doesn't have a job. Ambode recruits him as a LASMA officer, even though he has an economics degree from Lagos State University, because that's the only available job. And then, of course, he has to register as an APC member to be able to keep that job. One kilo dirty Lagos State allow it to colonize the colonize. Was it that simple? Was it that it wasn't that simple? The same thing is happening everywhere. The same thing is happening everywhere. Yes, the same thing. Tinubu will provide blueprints for everybody. So blueprints don't look all the other mad politicians will not look in their states. Follow near your state. Only to be follow local states. Exactly the same. The only state that's especially for the time being is Osun State. Osun State, because she knew she can honestly map because want to modernity official. But the previous occupant followed it. Do you think that Nigeria missed an opportunity? I'm taking you back to the APC primary, sir. When there was a choice within the party to choose someone learned that has a background that could be checked. Are you talking about Osinbajo? Yes, sir. They'll kill him. Let's keep it brief and let's go straight to the point. Yes, they missed an opportunity. The opportunity was never actually there, let's be frank. Or election test of I'm very question about Yes, ma'am. The primary was not a primary, it was a coronation. And you know, even Buhari, well, the alleged Buhari was just there as a prop. There wasn't a primary, it was just a coronation. And if you watch the proceedings from the beginning, you would see in Tinubu's demeanor, he couldn't even hide it. You would see that there was no uncertainty. He was already sure. And if you watch Mrs. Buhari, you would also see it. That she already knew who was going to be the president. They had their candidates. Sorry to say. So Professor Osinbajo never had a chance. He didn't stand a chance at all. He didn't even come close to standing a chance. Yes, he would have been a good candidate. It would have been great to watch Osinbajo joust with Peter Obi. And I think Osinbajo would have made like 100,000 times a much better president than Tinubu could ever become. Ever. But, you know, it is what it is.
Thank you, sir. You nailed it. Thank you, sir. Wait, you have the floor. Thank you, Daddy. What? I don't know. Yes, sir. We fẹ́ bring information kan, sir. No, they need help lórí ẹ̀, sir. Àwọn Fúlàní kan bá tẹ̀ pé wọ́n ń ṣọmọ Nàìjíríà. Ọ̀dẹ̀ ń ṣe ọ̀dẹ̀ bàbá Tinubu, sir. Wọ́n ṣe kí ni, sir? Wọ́n ń ṣe kú. Ẹgbọ́n wọn ṣe tán àti fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá Tinubu, sir. Títí ìjọba yẹn bá wá bọ́ sí lọ́wọ́ wọn tó bẹ́yà báwọn ṣe ń ṣe kú yẹn báwọn fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu yẹn, sir. Tọ́lẹ̀ kí n ṣọmọ Nàìjíríà. Ṣé tó bá bọ́ sí ilé kí lábẹ́ pé wọn kì í ṣọmọ Nàìjíríà, sir, mo kò fẹ́ béèrè. Jáde sir, mi ò rí pé àwọn tó ń ṣe kú yẹn, sir, mi ò rí pé àwọn ọmọ kò ń ṣe àwọn ṣe Fúlàní. Ta ló sọ bẹ́ẹ̀ fún mi? Ṣé àwọn Nàìjíríà ló ń ṣe kú ni, sir? Má bínú, sir, mi ò mọ̀ náà, mo jẹ́ pé mò ń wọ̀ ọ́ èmi ò ní information kankan ju information tó wà ní public space lọ. Mo dẹ̀ rí ọmọ Niger State, mo rí ọmọ Borno State, mo rí ọmọ Kano nǹkan kan, so I don't know. Jáde sir, pé èmi ò rí pé àwọn tó ń ṣe kú yẹn, sir. Kò ń ṣe àwọn ọmọ Hausa. On what basis lè fi arrive at that conclusion? Information wo lẹ ní táwa tó kù ní? Lọ́ba irú kú yẹn, sir. Tó bá ṣẹlẹ̀ kó bí ọgbà kú yẹn, àwọn làwọn bíbẹ̀ yẹn fẹ́ ṣe kú lè lórí. Ṣé lórí àwọn ọmọ Yorùbá nítorí pé àwọn tó ń ṣe kú yẹn kò sọ́mọ Yorùbá níbẹ̀, kò sọ́mọ Yíbò níbẹ̀. Àwọn lè máa bí sá, èmi ò mọ̀ ń pa kú, àwọn lè máa bí. Sir, ẹ má bínú o. I did not participate. No, participate in Ukun, so I don't know what their plan was. Or... Yeah, it's certain inside. I'm looking to ask that question, sir. Nítorí Nàìjíríà now, it was too shaking for everybody, sir. Mo fẹ́ èmi fẹ́ béèrè ọ̀rọ̀ kan ní ọwọ́ bàbá wa. Nípa incoming election 2027 election. So, bàbá bó ojú wo lẹ fi wò ó pé àfàìmọ̀ kí wọ́n má rígi ìbò tó ń bọ̀ incoming election? No, the next election, if Nigerians are serious, they will prepare for a war. It's not an election. Torí àwọn tó wà níjọba wọ́n mọ̀ pé àwọn ò ṣe dáadáa, wọ́n dẹ̀ ń tẹnumọ́ fún yín pé àwọn làwọn máa win election. Ṣéyìn ò túmọ̀ sí pé wọ́n fẹ́ dúró síbẹ̀ ní tipátìkù. So tẹ́ bá mọ̀ pé fẹ́ change ìjọba ẹ̀yin náà á ṣe kí ni ẹ̀ múra ogun ni. You are not going to an election, you are going to a war. Wọ́n dẹ̀ ti fi hàn yín ní 2023. Wọ́n ti fi hàn yín ní 2023 ń tọ́ wà prepared láti ṣe to retain power. Wọ́n ti fi hàn yín. 28 people were killed in Lagos F1 during the election and after the election. 5 people were maimed for life in that election. So tẹ́ bá ní ẹ kàn máa lọ sí polling unit, ẹ kàn máa lọ tẹ̀ka, then you are all fools. I'm sorry. Ẹ ń tọ́ra yín ni. Is anybody tó ń tọ́ yín? Ṣé tí bá a ṣe múra election ṣé ìjọba Amẹ́ríkà ò lè bá wa dá sí ni tẹ́lẹ̀ṣọ̀n bá dé? Kí ló kan Amẹ́ríkà kan wá ohun tó máa jẹ ni. Tó bá ń wá ohun tó máa jẹ kò ṣe nǹkan tí mò ń sọ ni pé fún bí àtìyàn bá rẹ̀ ti petition ti Amẹ́ríkà president yìí sì pé nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀ níbi wa a lè fẹ́ fìbò wa sọ̀rọ̀. Excuse me, tí ò bá ti affect national interest America, tí America bá gbà pé national interest àwọn ò wà threatened, wọn ò ní dá yín lóhùn. National interest wọn ló máa ń wò, oníkálukú máa ń wo national interest ẹ̀ ni. Òun mo ṣe pariwo nígbà tí Donald Trump sọ pé òun bọ̀ à bomb. Tẹ́ ẹ̀ bá Nàìjíríà tẹ́ ẹ̀ bá dìde láti yanjú ọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí. Òun bọ̀ wá ju àkàrà sà lórí TikTok. Ń bọ̀ wá ju àkàrà olóró. TikTok wà náà ká dárúkọ nǹkan tẹ́ pé yẹn. Ó yé mi. Wọ́n máa flag wa. Tí Donald Trump bá ní òun bọ̀ à ń yanjú ọ̀rọ̀. Ẹ kúkú rí ohun tó ṣe ní Ukraine. Pé nígbà tó bá wọn yanjú ọ̀rọ̀ ó ti kọ́kọ́ jókòó, ó ti kọ́kọ́ tọwọ́ bọ̀wé náà. Ní oyè kan lòun máa gbà. Ẹ jẹ́ bá wa mú tùmọ̀ mi. Ẹ bá wa mú tùmọ̀ mi ẹ jọ. Mo ń jẹun lọ́wọ́.
Èmi dáadé pẹ́sọ̀ tí mo fi ń béèrè yẹn náà ẹ̀ tí dá mi lóhùn sà. Nǹkan tí mo fi ń béèrè yẹn pé listen sà. Nígbà tí gbogbo ẹ̀ bá di gbàgbó tí ìbò ta fẹ́ dì tí ó bàbá lójú tù sà. Ṣé kò possible sà? Àwọn tó fẹ́ gbà kú yìí ṣé kò ní pọ́ kọ́ gbà kú yìí sà? Nǹkan tèmi sọ nìyẹn dáadé sà. I am not interested in wọ́n ṣe kú. Ẹni tó fi àwọn officers sí ipò tó fi wọ́n sí òun ló mọ ohun tó rí nínú ọbẹ̀ tó fi warú ọwọ́ tó fi gbé wọn bẹ̀. Tó bá dẹ̀ lóhùn òfẹ́ wọn bẹ̀ mọ́ kí ló tẹ̀ pè mí pẹ̀lú gbogbo yẹn. Àwọn yẹn gan parọ́ mọ́ra wọn gan fi yọra wọn ní kíní ni. Ẹ wo ẹja sọ̀rọ̀ tó ọ̀rọ̀ dáàdì mo ti ẹ̀ ń gbádùn yín. Ẹ wo sàbọ̀ ó ní kankan tí mò ń wò sà pẹ̀lú bí wọ́n ṣe ń gbé tax wá gbé iná gbogbo ẹ̀ bá dé wọ́n ṣàn generate owó bó yẹ kán ti increase salary àwọn òṣìṣẹ́. Wọn ò lè increase salary àwọn òṣìṣẹ́ ṣe bí ohun téèyàn bá mọ̀ ló máa ṣe ohun téèyàn bá ti ń ṣe tẹ́lẹ̀ náà ló máa ṣe náà. Tinubu nígbà tó dẹ́kun tó lóun ń ṣe gọ́vnà ó lóun ń ṣe kílọ̀pù IGR internally generated revenue àwọn workers dey protest wọn láwọn fẹ́ salary increase ó dẹ̀ sáàkì wọn oníkọ́ lù wọ́n síta ó dẹ̀ sáàkì gbogbo wọn. Wọ́n lù wọ́n. Yes now wọ́n lù wọ́n fẹ́ fọ́ wọn lórí. One of my friends mo ti gbàgbé orúkọ bàbá yẹn sìn union man ni. Àti wọ́n wá chance. Akele lorúkọ máa yẹn. He had him beaten up, thrown out of Lagos State Civil Service unceremoniously. The man is now late, but ìgbà tí Tinubu ṣe wọ ọ́fíìsì ní 1999. Ayọ̀délé Akele, if anybody remembers him, he was a very strong civil service union man. I remember that incident. It was televised. Remember? It was televised. So he has always been a thug. He has always been an extractor of resources, and he has never been after the welfare of the people, ever, or ever call it. So why would you expect him to change now? I mean, what's it the kini now? What's it the deja kika now? Possible. So sir, with the way everything it is right now ní Nàìjíríà nílùú wa, ṣé fi wí pé àwa ọ̀dọ́ ká ní hope lórí àwọn ìjọba tó wà ń bẹ báyìí pé bóyá wọ́n lè change later, bóyá wọ́n ní political game kan tó ń play tó ń lè fi change later or something kí lè feel. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín sà. Ṣé was there ever a time tí wọ́n hùwà kan tó yàtọ̀ sí ìtàn ń kú lọ́wọ́ ń sìn? Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín o, gbogbo àwọn tó wà ń bẹ̀ ń sìn láti ibi tó ti ń bọ̀ láti ìjọ́ tó ti ń bá a bọ̀. Ṣé ìgbà kan wà tó hùwà kan tó yàtọ̀ sí ìtàn ń kú lọ́wọ́ ń sìn? Ṣé wọ́n bẹ̀ kò sí ìgbà wọn kò yàtọ̀ sí wà tó ń wù tẹ́lẹ̀? Kò yàtọ̀ sí wà tó sọ kí ló fún yín nírètí pé bóyá nǹkan kan wà tó dẹ̀ fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Ká má retí kankan tó dáa. Mo kàn béèrè ni kí ló fún yín nírètí yẹn? Ohun tí gbogbo ẹ̀ tẹ̀ tójú súnyàn náà ló yẹ kí n béèrè. Èmi ò rò bó sún yín o. Bó sún yín o. Ẹ̀mí àwọn àgbà yìí lọ bó ṣe ń lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Yes, sir. What do you think about Sowore? Sowore, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ ṣáà jẹ́ a máa wòran ká máa wo àwọn eégún oríṣiríṣi. Mo ní sọ jù yẹn lọ. Ẹ káre. Inú dé. Distraction ni gbogbo wọn. Àtẹ̀gùn mọ̀gájí àtẹ̀gùn kàdétà. Ẹ̀ka máa wo gbọ́n. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn látọ̀jọ́ bàbá. Ẹ̀jẹ̀ ká sá máa wòran ká fọwọ́ lẹ́rán. Distraction everybody. Àti sọ fún tẹ́lẹ̀ tó rẹ̀ tẹ̀ ń pariwo yìí. Àníṣọ́jú àwọn ẹ̀mí kan níṣọ́jú báyìí lọ. Àwọn amọ̀ ìlọ́ọ̀tì. Bàtà àníṣọ̀rọ̀. Ẹ máa wòran.
tó bá tẹ̀ ní pé ká pé òkè o. Sọ yí ẹ mọ̀ kó tó yẹ ká ẹ ṣe ẹ bọ́ sí ìgboro. Máa sọ eré lè ẹ bọ́ sí ìgboro. Torí mi ń wò pé bọ́yá ń ṣe lọ èyí, one day there will be no home to return to. Mo ń sọ̀rọ̀ yẹn. There will be no home again. Bí a tẹ fẹ́ padà sílé. Ọlọ́mọdé àbọ̀ ha. Ọlọ́mọdé àbọ̀ ha. Àwọn ọ̀pọ̀ ní ẹni máa sọ pé ẹni Trump gan ní problem ti tẹ̀ tó ń gbé. Mr. King ọba ẹjọ́ fún wọn láyé kan fi wá sókè. Wá gbé padà wá sókè. Yálé nǹkan tẹ́ sọ yẹn. Ó kára ìwò, ó kára ọdẹ ẹni tó mọ̀ ẹ̀ wà láàyè. Honestly. Those supporting Baba Seyi now. Bóyá náà mọ̀ wípé kíní tó ń bọ̀ yìí gan àwọn fún ọdẹ ẹ̀sẹ̀. They may not have the Nigeria to country. I dey tell you. Everybody. I think Ruben Amorim's please, sir. Question me, sir. Yes, sir. Èèyàn kan ní Mr. Jesu fún mi ẹ lò TV yín. TV kẹ. No, I'm not. Níbo lẹ tún wá ń pè Ruben Amorim? Sọ́dọ̀ wọ́n tó tó. $100 billion was a massive sum. Today, corrected for inflation. For context, it exceeded the annual GDP of countries like New Zealand or Egypt at that time. Would you like me to compare this value to the net worth of top billionaires? Thousand? Can you hear me? Check for me. Just I might be. Loan tí bàbá ìgbà ní year 2000. Ṣé 2000 ló ti ẹ̀gbá nàbí 2002? 300 billion tó náà fẹ́ fi sọ Èkó di mega city. Tó yẹ kó owó yẹn ó wá pín sí 22 accounts. Tí Ọbásanjọ́ fi bẹ̀rẹ̀ issue pẹ̀lú ẹ pé òun ní instruct pé no governors or anybody kò gbọdọ̀ gba loan because àwọn ṣiṣẹ́ lórí kí Nàìjíríà máa yá owó ní World Bank or IMF so that economy wa lè improve, GDP wa lè increase. But ó gba loan yẹn sá 300 billion. Kò dẹ̀ lówó yẹn fi ṣe nǹkan kan ní Lagos State because loan yẹn náà ló brought Fẹ́mi Pedro wá assisted. Táwọn Afẹ́nifẹ́re ní kí Fẹ́mi Pedro fi service sílẹ̀ because Fẹ́mi Pedro was working with UBA Bank that time. Ṣé rántí sá? Wọ́n á gbé kọ́ wọlé fún ọ. Okay. So Fẹ́mi Pedro òun ni àwọn Afẹ́nifẹ́re wá provide òkè àwọn Bọ́lá Ìgè pé okay look owó tó lọ gbà ẹ́ nísìn àwọn sọ fún ẹ kó má lọ gbà lóhùn o gbọ́rọ̀ sáwà àgbààgbà ẹgbẹ́ ìdí lẹ́nu òun ṣe nǹkan tó wù ẹ́ ó wá ní òun fẹ́ fi develop Èkó ní òun fẹ́ fi sọ Èkó di mega city ní bla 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 300 billion yẹn Ọlọ́run ló mọ bí tó kówó yẹn sí nǹkan tó fi ṣe Ọlọ́run nìkan ló lè sọ. IGR tó increase náà owó tó ń make bẹ́ẹ̀ bó ṣe ná kò yé anybody but question mi wá ni pé kán tiẹ̀ jọ kán bá wa tan ìmọ́lẹ̀ sí 300 billion yẹn tẹ́ bá ń sọ̀rọ̀ lórí àwọn fans ẹ̀ àwọn yan APC náà wọ́n máa deny pé irọ́ ni kò rí bẹ́ẹ̀ irọ́ ni kíní kan ní kíní kan ní so mo fẹ́ kán bá wa tan ìmọ́lẹ̀ sí kán tẹ́ ṣàlàyé fún wa lórí ọ̀rọ̀ owó yìí tí ó gbà yẹn nǹkan tí ìbéèrè tèmi tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn ni. But now wọn ti wà available by. Mo ń gbọ́ yín. Ó lè máa gbọ́ tẹ́ ìsọ. Okay, sir. Ẹ jọ̀ọ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí sir. Well, ohun tí màá sọ ni pé lóòótọ́ ni wọ́n yáwó. Lóòótọ́ ni wọ́n ní wọ́n fẹ́ fi sọ Èkó di mega city. Ṣùgbọ́n wọ́n fẹ́ sọ Èkó di mega city yẹn ṣe mọ̀ pé irọ́ funfun gbáláwo nìyẹn ń tiẹ̀. Ìdí tó fi jẹ́ irọ́ funfun gbáláwo ni pé kì í ṣe nìkan ló máa sọ̀lú kan di mega city. Ohun tí United Nations fi ń pe ìlú ní mega city ni pé tó bá ti ní population of more than 12 million people.
ó ti di mega city nìyẹn automatically. So as at the time, tóun sọ pé òun fẹ́ sọ Èkó di mega city yẹn, Lagos was already, by United States definition, a mega city. But òun wá ohun tó òyìnbó ń pè ní buzzword tó máa fi máa bamboozle àwọn èèyàn. Ó wá kí mega city yẹn mọ́lẹ̀ ṣé kò gbóyìnbó. Kò dẹ̀ kàwé. So nǹkan tó bá ṣáà ti sound big, tó ti sound highfalutin, kì í mọ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ìlú. Similar to the use of the word, of the phrase ultra-modern in Lagos State. Governmental lexicon. Tó dá sílẹ̀ tó bá lọ tán ṣá. Tó bá ń sọ̀rọ̀, right from the days of Tinubu, tó bá ní wọ́n fẹ́ ṣe market, wọ́n ní ultra-modern market. Kí ló ń jẹ́ ultra-modern market torí Ọlọ́run? Market is market. Kí ló ń jẹ́ ọ̀rọ̀? Ṣé robot fẹ́ máa serve àwọn èèyàn ń bẹ̀ ni? Lẹ ṣe ń pè ní ultra-modern. Tẹ́ bá dẹ̀ débẹ̀, kí ló ní wọ́n ṣe shelter? Basic rudimentary shelter. Wọ́n á dẹ̀ gbé steel doors sí. Kò tún ní enough space fáwọn tó fẹ́ wá rajà, tó fẹ́ wá tajà ń bẹ̀. Kò ní enough pedestrian access. Wọ́n á dẹ̀ ní ultra-modern market níṣẹ́. Ultra-modern. So the same way tó fi ń abuse. Somebody for ìbọn ńlá gbé. Everybody abuse mega city. Now, nígbà tí ẹ fẹ́ ṣe mega city, are you listening? So I'm going first place tó fẹ́ ṣe ní Lagos CBD, that is including Outer Marina, Inner Marina, Tom Jones, Balogun, Ṣẹ́ngbọ́ àti Nnamdi Azikiwe. Ìgbà tó máa ṣe ẹ lọ wo pedestrian walkway tó ṣe síbẹ̀. This is an established market that has been there since pre-colonial times. Not in tajà ní gbogbo àdúgbò tí mo dárúkọ yìí. Lẹ́kọ̀ọ́. So ẹni tó bá fẹ́ ṣe mega city nírú àdúgbò bẹ́ẹ̀ yẹn kóhun tó di gómìnà lọ ti ń ta ọjà ní gbogbo bẹ̀rẹ̀ ti jọjà táwọn àti wà ń kékeré láti ń wọ bọ́ọ̀sì láti Ìkòròdú. Táwọn wọ Èkó Òdùmọ̀tà láti gáréèjì Ìkòròdú. Àwọ̀dé àìdá àkàbọ́lẹ̀ lébùté èrò, ọ̀kàbọ́lẹ̀ ń Dùmọ̀tà, àbí kàbọ́lẹ̀ CMS. Bá ṣe máa ń wọ̀ nìyẹn. Sọ̀rọ̀ mi yín sìn, tàbá dẹ̀ ń padà sí Kòdú. Yes sir. Any bus tó bá kàn ń bọ̀ tó bá ti ń pe Kòdú tẹ́lẹ̀wá Kòdú àṣàrè gan ni. Sọ̀rọ̀ mi yín sìn. So gbogbo àwọn ọbẹ̀ yẹn ọjà ni láti jọ aláyé ti dáyé. Ẹ wá lẹ́ fẹ́ ṣe mega city. Ẹ wá ṣe mega city, ẹ wá ṣe pedestrian access fáwọn tó ń wá from all over the world láti wá rajà ń bẹ̀. Torí àwọn ará Senegal ń wá bẹ̀. Àwọn ará Mali ń wá bẹ̀ wá raṣọ. Yes. Àwọn ará Mauritania ń wá bẹ̀ wá raṣọ. Aláwọn ìyá wa tó ń tajà ń kọ́tà àríyọ̀. Tó jẹ́ pé àwọn ará bí wọ̀nyí máa ń wá rajà lọ́wọ́ wọn. From all over the world, ẹ wá ṣe pedestrian access. Ẹ wá ṣe pavement kò ju bí pavement ṣe síbẹ̀ kò ju bí 1.2 meters lọ. Ẹ ṣe parking arrangement. Fáwọn tó bá wá rajà pé ibo tiẹ̀ lọ́ máa park sí ẹ̀rọ yẹn. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe central business district. Ìyẹn lèmi rí tí mo fi mọ̀ pé àwọn ìpínlẹ̀ yìí wọn kò sí ọpọlọ kankan ní pín báyìí lórí wọn. Láti òkè délẹ̀, láti orí Tinubu, dé Fáṣọlá, dé Ambode, dé ọlọ́pọlọ tó wà bẹ́ẹ̀ sí. Sanwó ẹ̀. Gbogbo wọn kò sẹ́nibọ̀dì tó ní ọpọlọ pín báyìí nù wọn. Now, if you drive down Oxford Street, sir. Oxford Street. If you walk down Oxford Street, mo fẹ́ kẹ́ ṣàkíyèsí nǹkan kan. Ṣé mọ̀ pé mọ́tò ń gbàbẹ̀? Bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé bọ́ọ̀sì ń gbàbẹ̀? Bọ́ọ̀sì ń gbàbẹ̀, yes. Black cab ń gbàbẹ̀? Yes. But wọ́n gba private vehicle pé kó máa gbàbẹ̀? Wọ́n gba private vehicle gbàbẹ̀. Ẹ lè cross lọ sí àwọn street tó wà ọ̀fẹ́, but you can't drive on Oxford Street with your private vehicle. Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí nǹkan kan. Ǹjẹ́ mọ̀ pé roadway, that is ọ̀nà tí mọ́tò ń gbà ní Oxford Street. Ṣé mọ̀ pé kò fẹ̀ tó pavement on either side of Oxford Street? Are you aware of that? Bẹ́ẹ̀ni, in fact, a ti máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé why tó fi rí bẹ́ẹ̀.
torí pé wọ́n rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Central Business District ní sá. Tó wọ́n rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí revenue generation area. Sọ̀rọ̀ mi yẹn sìn. Kí dẹ̀ ni ló fi jẹ́ revenue generation area? Gbogbo àwọn shops tó wà ń bẹ̀. Did you know pé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe online shopping ní 2020 tí gbogbo nítorí COVID tó wà ń ta náà. Kó tó bọ́ta kó ṣe bọ́ta ń sìn. Do you know pé almost 80% of UK retail sales revenue was made in the West End, Oxford Street, Regent Street, gbogbo àwọn Bond Street, gbogbo àwọn ṣọ́ọ̀pù púpọ̀ yẹn. Àwọn tó ń pa 80% of UK retail sales revenue àwọn nìyẹn. Oxford Street sà. Bẹ́ẹ̀ni, 80% ni mo wí. Ṣé mo di? Ṣé mo wá? Because 4 underground stations ló sáàdù bẹ̀yẹn 4 Marble Arch, Bond Street, Oxford Circus, Tottenham Court Road. Àwọn tó bá wà adventurous, wọ́n á bọ́lẹ̀ ní Portland, wọ́n á bọ́lẹ̀ ní Great Portland Street, wọ́n á fẹsẹ̀ ní wa. Àwọn tó bá fẹ́ ṣeré lọ, wọ́n á lọ bọ́lẹ̀ ní Leicester Square, wọ́n á fẹsẹ̀ ní wa, or Piccadilly Circus, wọ́n á fẹsẹ̀ ní wa. But those 4 stations, àwọn náà da èrò síta lórí Oxford Street. And that is why the pavement is as wide as it is. Mo rántí, I think it was 2018. Tí èmi àtàwọn ọmọ mi ta lọ ṣe shopping ó fẹ́ ra trainers. La bá ń padà bọ̀ láti Nike shop tó wà ní tó wà ní the Nike shop was on Regent Street at the time, junction of Regent Street and Oxford Street. Àwa ń fẹsẹ̀ rìn bọ̀ láti bẹ̀yẹn padà wá sí Marble Arch. Èmi kò dé ń bọ́ ọmọ sọ̀rọ̀ lọ́ntì mi, sọ̀rọ̀ mi yẹn ń sìn. Mò ń rìn lọ, mò ń bọ́ ọmọ sọ̀rọ̀. All of a sudden, mo kò realize pé ọmọ ò sí lẹ́gbẹ̀ẹ́ mi mọ́. A dẹ̀ wà láàrin èrò rẹpẹtẹ. Fortunately for me, ọmọ tó ga ni 6'4" ni at the time. Even though he was just 17, but he's 6'4" already. So bí kò ṣe bójú ẹ̀yìn, mo wá bẹ̀rẹ̀ sí wa mú kọ rí torí ẹ̀ yọ láàrin gbogbo èrò. Ǹjẹ́ kí ló ṣe? Ó dúró. He was in shock. Ó ga jù báyìí, ó dẹ̀ wo everybody bó ṣe ń lọ bó ṣe ń bọ̀. Mo wá padà lọ bá pé ọ̀gbẹ́ni kí ló ń ṣe? Ó ní I have never seen so many people in one place in my life. Wow. Bẹ́ẹ̀ni, òrírí ni. Kò sí rọ́bẹ̀ ṣe báwa láti ṣiṣẹ́ London underground rí, láti ṣe kàbírí, láti ṣe gbogbo ẹ̀rí. Kí là rírí? Òun ni òrírí. Ó lóun ò rí àdúró èrò yẹn rí nílé ayé òun. And he was right. Now, compare that. Mo fẹ́ fi yé yín pé èrò tó ń rìn ní Oxford Street on any given day is more than 10 times èrò tó ń rìn láàrin Balógun, Nnamdi Azikiwe, Tom Jones on a daily basis. Is more than 10 times. But tẹ́ bá wo àwọn èrò Èkó, ó máa dà pé èrò Èkó pọ̀ ju ti London lọ, wọn ò tó wọn. And the reason is because kò sí pedestrian access. So everybody orí títì lọ sí rìn. Wọ́n contest pẹ̀lú mọ́tò for space. Thereby stifling the businesses there. Wọ́n actually make owó. Not nearly as much as they could have been making. Can you pay pedestrian access? What? The same problem no affect Allen Avenue at your baby. The same problem. All the businesses are there. Kò sí parking, kò sí pedestrian access. How are customers supposed to get to them? Ẹ máa lọ disturb àwọn people yìí, ẹ fẹ́ gba tax. They provide nǹkan tó ní fún wọn. So when you have dunces in power, complete dunces, I don't understand that in order to make a country prosperous, to make a territory prosperous, you have to invest in it first. Their own understanding of it, because when she share a worry, go and check them. Kò sẹ́nibody nínú wọn
tó ṣe an honest day's investment wípé okay mo mú 10 kobo yìí mo mú lọ sọ́jà mo lọ ra pin mo wá padà sádùúgbò mo lọ ta pin yẹn ní 15 kobo wọ́n á jẹ́ 5 kobo wọ́n ṣe rí. They are always taking money from government. Go and check Fashola. Fashola came out of university, got employed into a company. A company Kafaru Tinubu as a lawyer, salaried straight away. Okurumbe Tinubu as chief of staff, salary. No investment. No experience of managing money. Are you understanding it? Yes. Láti bẹ̀ ó di governor. Torípò ó lóyà sí. Kì í ṣe pé torípò competent. Yes, no competence. Ambode, ó ṣe tán ní university, was employed into the civil service, served for 20-something years, Fashola Binu Sake. Abi? Okay. Went out and set up a consultancy company, consulting for who? Government. So owó ìjọba ló continue láti máa jẹ lọ. Yeah? And then he came and ran for governor. With what experience in real life? What real life experience? Who got bribed throughout his career? Because that is what the system is. Have it anybody bank parrot on it? Sir, ṣé tí àwọn ọmọ tó dùn mí jù ni wípé ṣé lóun tó yá nígbà yẹn tí ò lówó yẹn fún purpose tó yá fún Lagosians ṣé yẹn nìkan ni gbogbo Nigeria tó ń pa ń kọ́ gbogbo Nigeria tó ń pa ń kọ́ where did it go? Have you ever asked that question? The IGR is increasing, they are often fun, but òun dà kí ló fi ṣe. But because people are so used to frivolity, 2005. tó bá ti pé Wàsíù Àyìndé tí yẹn ti lu àlùjọ, tí Wàsíù Àyìndé bá ti lu àlùjọ báyìí, everybody ti gbàgbé gbogbo nǹkan tó yẹ kó béèrè. Ṣé mo pé ṣé mo pé torí accountability yẹn ló dá ìjà sílẹ̀ láàrin àti Bọ́lá Ìgè. Kí Bọ́lá Ìgè tó kú wọ́n ṣọ̀tá kú ni. This Tinubu and Bọ́lá Ìgè. Wọ́n ọ̀rẹ́. So when people ask the question, who killed Bola Ige and start pointing fingers in the wrong direction, I just laugh. Honestly, I just laugh. Because Oklek was the only person who could stop him in the Southwest. Oh, no. Who had the moral authority and the political sagacity to put a stop to his activities, to his attempt to dominate Southwestern politics. It was clear. Bring our qualified people, our intellectual people, who build the qualification. That is the question. There was one, when I ran for governor in 2019, one of the things they kept saying was that, so much, but Hamza Atwa experience, Hamza Atwa Shekinipo. And I went and checked the guy's resume. And then I started listening to him because I wanted to see what it was about this guy. And I realized that he was a dunce too. Complete dunce. Utter dunce. The only thing they have is a complete lack of compunction. No conscience. None whatsoever. That is the only difference between most decent people and them. That's the only difference. So what people interpret as cleverness or technical capacity is just ruthlessness. That's all it is. I can never be a Tinubu because I can never do the kind of things that he does for power. I will not compromise my conscience. I will not compromise the possibility that I might go to heaven just because I want power. I won't do that. I won't have blood on my hands. Jesus Christ. Because I want power. I will never do that. But these people, they don't have any compunction about things like that.
That's why Sanwo-Olu can sit in his office and call the army to go and shoot other people's children at the toll gate. F1. The army said it now at the commission of inquiry. The army captain, the colonel that they called to come and testify, he said Sanwo-Olu was the one that told them to go there. Yes, he said it. Sorry. And we all saw the shooting live. Anybody can say any nonsense they want. We saw the shooting live. People were doing live broadcasts. It wasn't just one person. Several people were doing live broadcasts from the place, and we saw the shooting happening live. So this tells you, what kind of people we are dealing with. These are people who don't want to value human life. And that is all you need, really, to become a player in the APC. Ruthlessness. A lack of regard for humanity. What's what my so if it is true, why when you're back and what if family won't back losing you? Where's the evidence? They actually went and killed some of those people that came out. Do you know that? Some of the people that came out F1. Baba, F1. Yeah, after. F1. Wọ́n deny pé kò ṣẹlẹ̀, irọ́ ni, rumor ni, kìnìkan. There is something that soldier boys in company kill and carry. I don't know if you've ever heard it before. That's kill and carry. It's an operational term to man look. It's about ó ṣẹlẹ̀ nígbà Biafra wọ̀nyẹn. Yes, mo ti gbọ́. They're about to buy up. Ẹ máa gbókù ẹ̀kọ́ ńlẹ̀ so kò ní sí evidence. You understand? So when they did that operation, it was a kill and carry operation. That is why they actually went to the hospitals nearby that accepted some of those people and shot them there. Or arrested them. Yeah, they actually arrested people. Testimony about Sanwo-Olu's activities at 2 a.m. that night. To bá di ọjọ́ iwájú, àwa wo testimony yẹn síta. Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ béèrè question ńlá kan. Ẹ má bínú o. Mo rí pé mọ̀ nípa Èkó gidi gan sá. Tí mo fi pè ní question ńlá ni pé tí ẹ̀rùn ààrẹ wa tó bá gbẹ̀mí nílé ní kí lẹ rò bí ó lè ṣẹlẹ̀ lÉkòó yẹn. Tó tiẹ̀ máa ṣẹlẹ̀ ní Nàìjíríà gan, Èkó gangan pàṣẹ. Tí Bọ́lá Tinubu bá gbẹ̀mí mi, Shettima máa take over. And Nigeria is going to be 100 times worse. It is right now. If you think Nigeria is bad now, wait until Shettima takes over. Boko Haram, Awa Kuku di army. Akuku di Nigeria now. Wọ́n ti rò pé bóyá bó ṣe ń ṣe bí kọ́lù yẹn ó máa tètè lọ. Bọ̀tùgbà tí ò tètè lọ. Kan pẹnu wọn mọ́ àwọn tẹnu wọn ò kì í dúró àfi kó máa jẹ nǹkan ṣáá kẹnu wọn máa jẹ nǹkan gidi kó máa kàn nǹkan gidi síta kó tiẹ̀ máa lọ ẹ̀kejì kó mú sí bá jọ lẹ̀ kó máa wùn yàn gidi lẹ̀. Nǹkan tó yẹ kó ṣe gangan tí mo mọ̀ lọ́dọ̀ tèmi o ó yẹ kó wí gbọ́n. Ó tẹ̀ fọ́ kó fẹ́yàn kan lẹ̀ kó máa lọ ẹ̀kejì mọ́ kó máa lọ ẹ̀kejì kò ṣọ́ ọ̀fun kó máa lọ ẹ̀kejì yẹn pé. Kúńkú lọ fẹ́ kò ní ṣe. Ẹgbẹ́ tó lè rin ẹsẹ̀ mẹ́wàá mọ́. Tọ́kì tó lọ tó ṣubú yẹn, president Tọ́kì yẹn láti máa hó dé bá. President Tọ́kì yẹn realize pé kò lè wọ́ kò lè rìn kò lè dáhùn láì má dì fún kọ́kọ́. Oṣubú atẹ́gùn ló bẹ̀rẹ̀. President yẹn ó ní láti máa dì mú bá. Even on stage, don't give a speech. Atẹ́gùn
Dájú ti sọ. Ẹ̀yin bí kò yẹ má pa mí ẹ dákun. Télọ̀ yẹn ọmọọṣẹ́ Peter Obi ni télọ̀ yẹn. Télọ̀ tó máa ránṣẹ́. Ní fàyè lórí ìkànnì. Ọmọọṣẹ́ Peter Obi ni. Jésù ṣe wọ́n má bínú. Ìgbà tí Erdogan tó bá wà ní Tinubu tó ń yí bí mannequin wípé ibi ni kò yí sí. Àwọn ọmọ kìí tẹ̀síwá lọ ṣe bí tó tẹ̀wá lọ pa àwọn kìí tẹ̀síwá ṣe bí tí tó ti gbé pọ̀n. Tí pírẹ́sidẹ́ǹtì kìíní ti gbé pọ̀n tó gbé pọ̀n sẹ́yìn tó ń gbé. Ó gbé pọ̀n sẹ́yìn ó ń gbé sáré. Àwọn bíbí. Àbírí AI lè ní ìṣọ̀kọ́ pé yẹn. Wọ́n ń pèsè fún ni. Ẹ̀kejì tí Tinubu lọ ìwé àyìn ní deep problem. Ẹni tó yí bí ìbèbí ni pé lọ́dọ̀ yí bí ni kò yí sí. Ṣé ẹ ti wo cartoon yẹn? Ṣé ẹ ti wo AI yẹn? Níbi tó ń ti gbé pọ̀n tí pírẹ́sidẹ́ǹtì kìíní ti gbé pọ̀n tó ń gbé sáré. Wà ti bá ilé wọn dànù àwọn ọmọ wọn lọ ti ń gbé kan wá take over lọ́wọ́ àwọn máa di Museveni àwọn ọmọ wọn máa take over ẹ máa wòran ẹ jókòó lé. Fídíò yẹn fọ́ọ̀nì débi pé mo rẹ́rìn. Fẹ́rí fẹ́mà wọ́n lọ́ mọ ẹ̀ṣẹ̀ yìí yẹn ló ń ṣe bí vice kiri báyìí. Ìlú wo lẹ́wọ̀ ẹ̀ mọ́? Ọlọ́mọ yẹn burú ó burú ju bàbá ẹ̀ lọ. They are giving their children to take over. Gbogbo wọn ni ẹbí rí ọmọ agbèrò tó wà ní Rivers tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi ṣe mínísítà ìṣàlì wọn ẹbí ẹ̀yìn máa ń sọ̀rọ̀. Wọ́n ń gbúrò màmá wọn tí ẹ̀ bá gbọ́ pé máa yanjú wọn kúrò kó máa wọlé ní the second term tó ń lọ yìí. Àwọn ọmọ rẹ̀ máa serve. Tinubu ló gbọ́ àwọn ìdájọ́ tí Tinubu máa lọ wọn tí àwọn ẹ̀ náà ti lọ wọn á tẹ̀lé. Ṣèyí wà arrogant. Ẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ṣe fẹ́ mọ̀ pé ó wà arrogant. Bọ̀bọ̀ president àwọn NAFS tó gbé pamọ́ tó fi àjẹyìn tí òun ẹ̀ escape tó wà tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀. Ìjẹ́ ìbùkún wọ́n tún lọ gbéyàwó bọ̀bọ̀ yẹn àtàwọn ọmọ ẹ̀. Wọ́n wá sọ fún pé kó bọ́ síta nǹkan tó sọ yẹn kó wá reverse ẹ̀ padà wá reframe ẹ̀ kó wá máa praise. Ìgbà tí ó sì democracy everybody. Bọ̀bọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ o. Nàìjíríà ti di jungle. Ó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀bọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ o. Lẹ́yìn ìgbà tó ṣe bẹ́ẹ̀ tán, ó wá resign as a NAFS president. Àbúrò ọ̀bọ̀ yẹn, ó wà láyé o, kò sí láyé o, ó wà ní àti ẹ̀búrò ẹ̀ nobody ẹyẹ àbáwọ̀ anymore. Tó bá jẹ́ pé irú èmi ní ìgbàdúrà kí wọ́n ṣẹlẹ̀ sí mi ò bọ̀ tó bá jẹ́ pé irú èmi ò tí mo máa make sure yìí pé ṣèyí Tinubu jẹlẹ̀ ní máa sáré o. Ọlọ́run gbọ́, máa lọ sí gbogbo ọ̀nà tó bá fi lọ. Ṣé ẹ̀gbọ́n nígbà tí Wọlé Ṣóyínká sọ wípé sójà tó tẹ̀lé Ṣèyí Tinubu lẹ́yìn pé kí ló dé tí wọ́n kó lọ fi jagun ní kọ́ lọ gba ìlú kan lọ kó rẹ́bù ní bẹ́ẹ̀ Bí mo ṣe wíkẹ́ndì sí, mo máa make sure pé mo mẹ́yìn ẹ̀ balẹ̀ tí ò bá ti jẹlẹ̀ mi ní sílẹ̀. So kí a fi kọ́má kúkú kó tí wọ́n bá mi mo ra kó Nàìjíríà fún ọ jẹ́jẹ́ because I know what I ẹ̀rí kan tó ń bọ̀ ó kọjá gbogbo Ṣèyí tí bàbá ẹ̀ bá fagídí lọ ẹ̀kejì tí bàbá ẹ̀ bá dákẹ́ kò sí kankan fáwọn Ṣèyí gbogbo kíní wọn kò sí kankan fún wọn. Mo mọ̀ mo dákẹ́ fún wọn ni mo lè fún ìsìn yẹn ló sọ o. Ok, ṣé ń gbọ́ mi báyìí? Ok, a ti ń gbọ́ yín sà. Ní tí ààrẹ tó bá dákẹ́ lé ní mo ní kò sí kankan fún àwọn Ṣèyí wọ̀nyẹn gbogbo wọn yẹn kò sí kankan fún wọn. Àwọn Fúlàní ṣẹ̀ṣẹ̀ máa gbé àwọn èèyàn tí wọn tó wà nílẹ̀ Yorùbá gbogbo everywhere wọn máa kó wọn jáde wọn máa gbà. Òun mú sọ pé bóyá ilé kankan máa wà fún wa mọ́ tá máa padà sí pé àti ẹ̀ ń lọ ilé lọ́dún bóyá ó máa wà mọ́ tó bá yá. Torí tí Tinubu bá lọ second time ní báyìí problem ló fẹ́ lọ dálẹ̀ fún ọjọ́ iwájú wa. Kò lè lo tó bá wọlé second time yẹn kò lè lo tán. Kò lè lo tán yẹn náà ní problem. Pẹ̀lú nǹkan tí ó ń fi òun fà. Kò lè lo tán yẹn náà ní problem. Àwọn tó ń lọ lẹ́gbẹ̀ẹ́ wà kó tó ní pé ó tẹ̀kọ̀ bàjẹ́ ní wọ́n tó lọ sí àjẹ́. Ẹ má bínú Sẹ́rífàyà ẹ hold on ma ẹ má bínú.
Clarifier, ẹ má bínú mà. Na so una talk during Buhari's time. This guy was failing in health. Prediction lọ lóòrèkóòrè wípé kò ní lo first time tán tó bá wọlé second time gan kò ní lo tán. Ó mà lọ́dún mẹ́jọ. The same thing una talk of Buhari. Ó lọ́dún mẹ́jọ o. Ẹ ti gbàgbé. Òótọ́ ni o. Bẹ́ẹ̀ bàbá òyà ẹ̀kọ́ wọlé ìwé jáde. No. I saw Buhari. Tinubu ṣì máa jẹ president 2015 òun mo ti rí prediction pé Tinubu ṣì máa jẹ president òun lọ ní Ṣómólú lọ́jọ́ yẹn ni torí mo ṣe drive kọjá níbi Àpáta street wọ́n kàn gbé àwòrán ẹ̀ wá pé this guy become the president kí lélẹ̀ ṣé wòlíì lẹ́yìn ni èyí ti gba àwọn ṣé wù wá. ṣé wòlíì ní ni. tó ṣe ṣé wò ó. ṣéwù ayàkúmùlà. ẹ mọ̀ pé Ọlọ́run fún àwọn èèyàn kan ní ẹ̀mí àti rí. bẹ́ẹ̀ni. Ọlọ́run mi yẹn so ẹ̀bùn ní àti kékeré kẹ̀mú ti ní. Ẹbí ẹ̀bùn yẹn ṣèbí inú mílítírì mo ti fẹ́ lò wọ́n jẹ́ kiri lónìí náà. Mo fẹ́ sáàfù ìlú bàbá mi ìlú tó forí mi sọlẹ̀ sí. Mo fẹ́ sáàfù mílítírì ẹ̀ jẹ́ kí n wọlé. Queen why? Wọ́n ní ẹ jẹ́ káwọn wọlé why? Ẹ jẹ́ kí n wọlé just because of your own personal agenda. Ẹ má pa mí o. Wọ́n ní wọ́n jẹ́ kó wọlé èyí ní báwo. O máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ wọlé sí mi. Ẹ mọ̀ tí Ọlọ́run máa ń ṣe kan torí kan ṣèkan lélẹ́dùnmọ̀rì. Ẹ mọ̀ ní tí ẹ fi ráyè wọlé. Understand? Ọ̀tẹ́ ìwà tún wò náà. Ẹni sì ẹ mọ̀ bí tí ọ̀tá yìí bá wà báyìí. Ṣé mọ̀ bẹ̀? My own relative. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan náà. To be honest, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan. Wọlé má jìnlẹ̀. Ìlú bàbá mi, it is an eyesore. Ìlú tó forí mi sọlẹ̀ sí. Àrárá o. Ẹ máa dúpẹ́ o, ẹ dúpẹ́ pẹ̀ ìjọyìn o. Ẹ mọ orúkọ tó lè ṣẹlẹ̀. Òun nìkan ni wọ́n mú ní Ọ̀ṣun State tó represent Ọ̀ṣun State fún NDA. Ó dẹ̀ wọlé, wọ́n recruit wọn after àtún parí training. Wọ́n send wọn lọ sí Sudan. Ó wà bẹ́ẹ̀ for 1 year and 6 months. Ọ̀bọ yóò kú o, gbàtàn return padà sí Nàìjíríà. Wọ́n fún promotion, ó di captain. Wọ́n tún send wọn lọ sí Bakassi, kan lọ Mount Border. Ó wà bẹ́ẹ̀ for 1 year and 4 months. Wọ́n return wọn padà sí Kaduna. Now from Kaduna ní 2016 ni wọ́n ní kó lọ supply weapon fáwọn army ní Sambisa. Ó lọ, ó deliver on his way coming back. Wọ́n pa ìlú wọn pátá. Kábíyèsí Elédùmarè. Bàbá wa ọ̀gbẹ́rẹ̀ tó bá di bàbá wa wà ní orí. Bàbá wa kí lorúkọ wọn? Ókè wọ́n wà lórí kọ́. Ẹ jẹ́ kí tún sọ ilé fún ní òdò yìí. Ṣé rí bọ̀bọ̀ kan ló sọ̀rọ̀ lórí live? Ṣé bá mọ ọ̀bọ̀ kan tó ń pè Simon K? Simon K, yes, mo máa ń gbogbo ẹ̀. Bọ̀bọ̀ yẹn wá lórí sórí live Simon K. Bọ̀bọ̀ yẹn wá sọ wípé ní ìlú òun ní ilẹ̀ àwọn northerners yẹn, ilẹ̀ àwọn Haúsá. Ó ní pé ní ìlú òun ìṣojú òun jẹ́ àmì o. Ó ní pé àwọn báńdíìtì wọ́n dẹ̀ wá sí inú ìlú àwọn. Wọ́n sọ fún òun pé kóun wá kọ́ àwọn báńdíìtì bó ṣe ń yìnbọn 500,000 lọ́wọ́ òun lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n fún lọ́wọ́ yẹn. So wọ́n fún. Now. Wọ́n dẹ̀ aláwọ̀ ẹ̀ kó lọ. Ẹ máa gbọ́, wọ́n jẹ́ kó lọ. Ó jẹ́ pé wọ́n fẹ́ kó lọ, wọ́n fẹ́ kó lọ. Wọ́n ní pé kó máa kọ́ wọn lọ bó ṣe ń lo oríṣiríṣi àtìlẹ́rì. Now, ìgbà tí ó wá yá tó sọ pé òun ò lè ṣe kíní mọ́ wípé àwọn tó ń kọ́ kíní wọn kì í ṣe mílítírì, wọn kì í ṣe ọlọ́pàá. Báwo lóun ṣe máa kọ́ wọn ní nǹkan báyìí? Ibi tóun ti bá wọn yarí, ó sọ pé ìṣojú òun ló ṣe wá lóru ọjọ́ kan. Wọ́n pa ẹ̀gbọ́n òun níṣojú òun. Ìyá ẹ̀jẹ̀ ṣì wà láyé.
wọ́n pa ìyá òun náà níṣojú òun lẹ́yìn ìgbà tó pa ẹ̀gbọ́n ẹ̀ wọ́n kọ́ gàjá ìlẹ̀kùn náà tó wá pa ìyá ìṣojú ẹ̀. ẹ jẹ́ mọ̀ pé ex-army ni bọ̀bọ̀ Simon K yẹn bọ̀bọ̀ ẹ̀ wá ní pé ṣáàmù wọ́n dàgbà ọ̀gá nọ́mbà ara wọn lẹ́yìn wọ́n nípa àwọn máa pera wọn lẹ́yìn bọ̀bọ̀ yẹn ké tó ń sọ̀rọ̀ ni o ẹ̀wọ̀n bí kìlú ti damage dé. jẹ́mọ̀ Christopher wọ́n yé Tinubu wà point lẹ́yìn ìgbà kan sọ pé ó plan wọ́n ì máa yọ yẹn náà kúrò. Yes, you can imagine, sir. Imagine. King of Kingdom, that's your story. They find the brother and sister and mother, and they left him alive. I don't understand. They left him alive, yes. And he's still friends with the people that find his family. And he's still friends because you said they exchange numbers. Can you exchange number? No, exchange number. Exchange number. Hey, get contact. Wọ́n sọ pé kó wá kọ́ ọmọ ṣe yìnbọn. Ó ti kọ́ wọn. Wọ́n fún ní 500,000 lọ́sẹ̀. I think àmì ọmọ yẹn ìgbà tó fi ṣe náà. Lẹ́yìn ìgbà tó ṣe, ó wá fi wọ́n lè sọ pé òun ò lè ṣe kinní mọ́. Ó drop ẹ̀, ó ní pé òun ò lè ṣe mọ́. Lẹ́yìn ìgbà tó sọ pé òun ò lè ṣe mọ́, wọ́n wá sílé òun ní òru. Ìgbà tó wá sílé òun, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ níṣojú ìyá ẹ̀. Ìgbà tó pa ẹ̀gbọ́n ìṣojú ìyá ibi tí ìyá ẹ̀ ti ń ké bọ́tù ṣe ìyá ẹ̀ pa nìyẹn. Wọ́n wá fi òun lẹ̀. Bẹ́ẹ̀ni. Olùkọ́ tó sọ. And they left him alive. Only one from alive. One from alive. Sister Kojiku. Walking dead. Please stop, please. Sister Kojiku. Walking dead. F1. Sister Kojiku ṣe wà bẹ́ẹ̀. Mo wà ń bí sàn. Okay, ma'am. Mo ní bẹ ṣe béèrè question yẹn pé question yẹn bẹ̀rẹ̀ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ ni. Ṣé rí sísá mi ṣe wà pa ẹ má bínú torí mò ń jẹun lọ́wọ́ bọ̀ sọ̀rọ̀ tí sísá kó bébí kọ́ṣí kò ṣe ń béèrè pé nìyẹn. Mo ń jẹ láìsí àti ẹ̀wà ni o. Story yẹn rí bákan ní sàn. Bẹ́ẹ̀ni èmi náà ti understand. Sọ́rí ẹnìkan wà. Ẹ̀mí mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ rántí àwọn tó gbá bọ̀ ní 1985 first under 17 tí wọ́n win ní under 17 World Cup. Ẹnìkan wà àwọn Mùtíù Adépọ̀jù nìyẹn. Kò sí Mùtíù Adépọ̀jù bẹ́ẹ̀. Àwọn Odùkà ń gbáde ní. Ẹnìkan wà Mùtíù Adépọ̀jù 27 under 20. Kí wọ́n wà láàrin àwọn 1985 yẹn wọ́n pè ní Abdullahi Momo. Abdullahi Momo yẹn mọ̀ nípa bó ṣe máa ń ṣe atomic bomb. F1 tó ṣe ń ṣàkàrà olóró. Àkàrà olóró, sorry. Abdullahi Momo yẹn mọ̀ bó ṣe máa ń ṣe àkàrà olóró. But Amẹ́ríkà ló wà. Amẹ́ríkà ló ti lọ school. Òun á gùdù gan. Ó dẹ̀ wà lára àwọn tó jọ gbábọ̀ yẹn. Ó wá fẹ́ padà sí Nàìjíríà pé òun fi gbó àkàrà olóró tó mọ̀ yìí o. Nàìjíríà ló fẹ́ máa ṣe fún. Amẹ́ríkà ní tó bá lọ ó gbọ́rọ̀ ilẹ̀ àwọn máa pa. Oníṣẹ́ ìmọ̀ràn mi ni. My family and everything. Wọ́n dẹ̀ lọ Nàìjíríà, wọ́n dẹ̀ ya fọ́tò ẹ̀, wọ́n dẹ̀ send ẹ̀ sí ṣé o ti rí ìyé ẹ̀ lélẹ̀, àbúrò ẹ̀ lélẹ̀, ẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀, bàbá ẹ̀ lélẹ̀, àbúrò bàbá ẹ̀ lélẹ̀. Ìwọ lọ sí Nàìjíríà tàbá nípa gbogbo wọn, apá ìjábọ̀ ni o. Wọ́n béèrè lọ́wọ́ mi kí ló fẹ́. Ó wá ní kí wọ́n kó gbogbo àwọn tí wọ́n sọ yẹn kọ́ kó wá sí Amẹ́ríkà fúdà tó wọ́n á máa rí wọn ní padà sí Nàìjíríà mọ́. Nǹkan tó fà á tí Abdullahi Momo ṣe padà sí Nàìjíríà mọ́ tó ní nìyẹn. Toro wà lára àwọn tó ń ṣàkàrà olóró fún Amẹ́ríkà. Ó lè jẹ́ pé nǹkan tó ń ṣe yẹn, ó lè jẹ́ pé good at it gan. Àjọba good Amẹ́ríkà náà ni. Ṣẹ́rí Kọ́jí Queen. Ṣẹ́rí àwọn tó ṣe kiri yẹn, wọ́n á ti sọ fún lẹ́rọ̀, wọ́n á ti sọ fún ní bàbá, wọ́n á ti ṣe bí tí tó máa yarí. Wọ́n wá ṣe wípé òkè ó dàbí owó líle ló nídìí. Wọ́n á fi ọmọ líle. Wọ́n á fi yẹn ṣe signal fún wọn fún signal. Ìyá ṣe jábọ́ ló sì di pé àdéhùn òdìdí ọkọ̀ padà wá bá wọn ṣe tó fẹ́ ṣe. Bí wọ́n ṣe máa ń ṣe. Nígbà tí ó bá níbi kankan tó máa lọ mọ́. Ó ti yé mi sà, ó ti yé mi. Sanfara ló ti ṣẹlẹ̀ sí mi. Ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀ lórí láìpẹ́, Simon gan la ní pé
ṣe rí relative tí mo sọ yìí tí bá sọ fún dìtẹ̀ kìíní yẹn fún yín ẹ máa pìtì in fact ọ̀dọ́ máa yé ti nàìjíríà rẹ̀ ìjẹ́ mọ̀ pé nígbà tó ń lọ tó máa lọ deliver weapon yìí wọ́n sọ fún wọn wípé ibi báyìí nìkan gbà ibi báyìí nìkan gbà bọ̀ lára àwọn comrade wọ́n jọ lọ sí Sudan Bakassi wọ́n ti close mọ́ra wọn gan ẹ̀gbọ́n kan wà nínú àwọn position kan tó lágbára nínú rank wọn bẹ́ẹ̀ ìyẹn wá fún wọn ní pass pé kán má gbàbí tí wọ́n ní kán gbà bomi ọ̀kan tó make sure wọ́n deliver kìíní yẹn so ìyẹn wá ń bèèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn pé kí ló dé tó fi ní káwọn gbàgbé ó ní kó ṣàṣì nǹkan táwọn sọ ìyẹn ló jẹ́ kán sọ sí kan rí kìíní yẹn gbé dé ibẹ̀ yẹn kán dìde rẹ̀ fáwọn àmì ibẹ̀ yẹn while they are coming back àwọn people wọ́n ambush wọn but nígbà tó di pé wọ́n jọ ń takùrọ̀sọ fún jọ ń ṣe kàtàkàtà síra wọn ó mí kọ́ ìyàwó ẹ̀ ṣẹ̀ bímọ ní ó bí twins during that time call to me pé òun ò ní rí ìyàwó àpọ̀mù wọn ṣọ́ọ̀kì yẹn ló pa ìyàwó ẹ̀ ṣọ́ọ̀kì yẹn pa ìyàwó ẹ̀ yes it's my relative ìyàwó ẹ̀ kú ó ṣe in fact ṣọ́ọ̀kì yẹn ló pa ìyàwó ẹ̀ àwọn ọmọ ẹ̀ ní ìsìn family ló tọ́ ló ń tàwọn twins so a lot of things mélòó ní ọ̀fẹ́ ká. ẹ má bínú ṣe rí kó tọ́nà náà plan ní ṣe rò bóyá wọ́n mọ̀ pé Tinubu ó hètì pé kéèyàn ẹni ṣe èmi ò bí plan ara wọn. wọ́n ṣe nǹkan kan jàre ẹyẹ dábàdàrà yìí náà èmi náà sọ jàre sàkámù tí ò ṣe kókó fún wa public party ní political civilian sympathy irú àwọn tó bí lọ́wọ́ ẹ̀jẹ̀ tí ìjẹba ṣe ti ń kó kúkú ẹ̀jẹ̀ báyìí irú yín báyìí. ní tí ò bá ti gba tí wọ́n ní ìṣẹ́ mọ̀ ní pé inside campus there is campus. Understand ṣẹ́rí kìíní yẹn ìgbà tí mo ka details ẹ̀ mo gbé wọn ló wà bẹ́ẹ̀ ẹni wọ́n plot nǹkan. ẹ ṣe wo gbogbo ilé ó lọ sókè thank you yókù di ìyọ̀lá wọ́n ṣe yamayama kan yókù di ìyọ̀lá lágbára Ọlọ́run nígbà Nàìjíríà. Happy weekend o, happy new month, happy new month, happy new month, happy new month. Lágbára Ọlọ́run mo máa wá ní ọ̀la, lágbára Ọlọ́run pé mi ò lọ bí iṣẹ́ lọ́la. Mo fún ìlọ́la. So tí ìgbà tí má tètè jí, ọjọ́ àánú tí bá tètè jí máa wá sọ́nù program, so tí má tètè jí tó. Ìyókù dẹ̀ máa ní bá bá. Ẹ máa bọ̀ lórí TikTok, orí TikTok láyé wà. Because I scheduled